tí àwọn ọ̀pọ̀lọpọ̀ dìde sí mi ó jẹ́ kí n rí ọpẹ́ kan mú jáde ńbẹ̀ torí kì í ṣe gbogbo èèyàn tó kú bẹ́ẹ̀ ni wọ́n ń ṣùgbà tí wọ́n rẹ́ni ràn lọ́wọ́ so eléyìí ó yàtọ̀ so ìyàtọ̀ yẹn ó jẹ́ kí n lè rí orin ọpẹ́ kọ jáde pé Olúwa ṣe tí ó fi dá èmi nìkan so máa fi àkókò yìí kí gbogbo àwọn ẹbí mi lọ́pọ̀lọpọ̀ gbogbo àgbáyé pé bí wọ́n ṣe ṣe Ọlọ́run aláàánú ayọ̀ náà máa fi gbà padà wọn fi rẹ̀ sàn fúnra wa. Bàbá ṣé kò kí ń dùn yín wípé irú nǹkan báyìí ni ayọ̀ fi mọ̀ yín. Ẹ ṣe ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi even lánàá tẹ́ ń sọ pé ẹ fẹ́ rí mi ní studio ń bí mi ò sùn títí lẹ̀ fi mọ́ ẹ̀dùn ọkàn ló jẹ́ torí pé kò sí ìgbà tí n bá ti rí bí ọ̀rẹ́ ọmọ yẹn màá tún máa flashback so kò sí bí mo yẹ fẹ́ ṣe ẹ̀dùn ọkàn ló jẹ́ fún mi. ok èmi kò séèyàn kankan tó wà Nàìjíríà yìí tá sọ pé òun ò gbọ́ nípa Mohbad bí òun mọ Mohbad nígbà tó wà láyé a gbọ́ òkìkí ikú ẹ̀yẹn kàn gan gidi so èmi máa béèrè àwọn questions mi torí pé wọ̀nba náà ni mo mọ̀ lẹ́yìn pé àwa náà gbádùn orin Mohbad ńgbà yẹn ṣùgbọ́n máa béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín ìbéèrè àkọ́kọ́ òun ni wípé iṣẹ́ yẹn àti Mohbad ẹ close nígbà tó wà láyé. Ìdí nìyẹn tí kò fi yí ọ̀pọ̀lọpọ̀ nígbà tí ìtara mi pọ̀ jù bí ọ̀rẹ́ torí gbà tá a ti bí mo pe orúkọ ẹ̀ ní Ọládìméjì bíi pé ìkejì mi so láti kékeré náà ti ń sọ fún mi pé ọ̀rẹ́ mi ni o ọ̀rẹ́ mi lẹni tí mo fẹ́ bí o bó ṣe máa jẹ́rìí so ó jẹ́ ọ̀rẹ́ mi tó yẹ pé a fira wa sílẹ̀ nínú ọ̀rọ̀ gbogbo gbà máa ń pè suddenly bí ikú ṣe depart mi àti ẹni. mi kì í ṣe Muslim. All right, sir. Me is a Muslim, me is a Christian, me is a oníṣẹ̀ṣe. I am a Muslim, I am a Christian, and I am a traditionalist. 3 in 1 ni mí ẹ̀tẹ̀ẹ̀ta ni mo ń ṣe. Ṣóòtọ́ ni. Ẹ jẹ́ ká sọ pé kò rí bẹ́ẹ̀. Báwo ló ṣe rí? Ohun tí mo ní sọ́kàn ni pé. Kí ló dé Ògún fẹ́ pa yín ni? Ṣé ìṣọ̀pọ̀nà fẹ́ pa yín ni? Torí pé mo tún wá lanu ní ìsìn pé mo tún sọ̀rọ̀ ẹ̀kan sáré ẹnu mi tó là tó padà tó ti ń da wálẹ̀ padà. Ṣé ayé ọ̀run fẹ́ frustrate ara yín ni? Ẹ fẹ́ frustrate mi kí n mọ́ bá lè jẹun. Ẹ jọ gbogbo àwa tá wà nínú bọ́ọ̀sì ẹ má kàn já jókòó síbẹ̀ ẹja power tap sí ọ̀kan tó ń power tap. Frustrating yìí ò lè ṣe kankan fún mi. Èmi ti ń jẹun, mo ti jẹun ní ìsìn. Mo jẹ rẹ́sì àtẹ̀wà àtọbẹ̀ ẹ̀fọ́ ẹja àti chicken mo fi ṣe. Kì í dẹ̀ tó wo TikTok ni mo fi ń jẹ. Jésù ń gbọ́ mo sọ pé mi ò tí ì gbà mo kàn drop ẹ̀ lẹ̀ orí yín dàrú. Ó yá jàre bàbá Mohbad kíní kan tí bàbá Mohbad ṣe nínú fíìmù ni mo fi ní ìdí sí. Ẹ jẹ́ analyse ẹjọ́ nítorí ọlọ́ ẹ fi wálẹ̀. Thank you darling. Ẹ má wọrí ìyá mi Ọlọ́run dangerous prayer yẹn gangan náà nídìí kò sí wàhálà wọ́n á wọnú inbox mi ẹ bẹ́ẹ̀ mi ì ní gbọ́ dangerous prayer yẹn lẹ nídìí ẹ má wọrí. Kíní kan tí mo like nínú fídíò yìí ní jòsí tí ń ṣe látẹnu àná tí mo ti sọ fún yẹn lẹ́nu àná tí mo ti sọ fún pé gbogbo interview tó bá ti ń lọ ni kò ti máa so ìyẹn mi pé jòsí ń wò mí láwọn ibì kan àwọn ọmọ jòsí ń wò mí ìyẹn mi pé ń wò mí ẹ mú ròyìn lọlé fún bàbá yín èmi lọ̀gá yín tí mo fún yín ládìá ẹjẹ arẹ́rìn ẹ pàtẹ́wọ́ fún Tẹ́ni ọmọ ológo. Ẹrẹ́rìn ẹjẹ arẹ́rìn. Sẹ́nu yóò dùn sí Tẹ́ni ọmọ ológo láti alẹ́ ẹ̀ lọ́pọlọ nǹkan tí bàbá yín ó fi bọ́ nínú tó wà yìí tí gbogbo ayé ó fi rí pé bàbá yín o gbogbo èyí tí Wùmí lọ ṣe yẹn o bàbá yín náà ó rí gbogbo ayé náà ó rí toró sọ wípé òun ò pé bàbá yín rí èmi dẹ̀ bá yín mú gbogbo èmi ni mo mọ̀ analyze fídíò yẹn níjọ́ tí Wùmí ṣe interview àtijọ́ ẹ̀ lógún ti dé báyé eyín báyìí tẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbógun ti Tẹ́ni wípé tó yẹ kí ẹ̀yin tíìmù bàbá Mohbad kẹ́ ẹ ṣeré o n tó yẹ kẹ́yìn anti crime àbí kílẹ̀ ń porúkọ ara yín kí ló kọ wọn illegal tíìmù bàbá Mohbad tó yẹ kẹ́ ẹ páìlì jọ gbogbo bí tó ti sọ̀rọ̀ kẹ́ mọ́ evidence wà mo dẹ̀ fún yín ní gbogbo evidence ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan
tẹ́ pé láti jọ́ ta ti analyze fídíò àkọ́kọ́ tí Wùmí ṣe yẹn ẹ jẹ́ ká sọ mí mọ́ ẹ mọ̀ pé ẹ jẹ́ ká sọ mí mọ́ pé gbogbo ibi tí bàbá yín bá ti ń lọ fídíò gbogbo ibi tí Wùmí ti sọ̀rọ̀ ni kó máa play tó dà táwọn ìyẹn náà even tó bá dórí ọ̀dọ̀ àwọn people yìí yóò rí pé wọ́n ò rí níbẹ̀ tó bá dé ibi tó wà ṣùgbọ́n Tenny Ọmọlógo is your enemy and I'm not your enemy. ọmúṣẹ o Sister Tenny ọmúṣẹ o tẹ bá lọ sórí péjì ishtalk ó analyse nǹkan tẹ sọ yẹn ó dẹ̀ ṣe fídíò lé lórí. You see they don't have common sense before. Tenny Ọmọlógo is their energy. Mo ní gbogbo tí bàbá yín bá ti lọ kó máa play gbogbo fídíò ibi tí Wùmí náà ò bá bàbá sọ̀rọ̀ ó ní òun ó lóun pé àwọn jọ máa ń sọ̀rọ̀ àṣẹ mo dẹ̀ sọ mo lé ẹ̀kan lọ pé ìjọ́ tó dẹ̀ pé èpè ló gbéṣẹ́ bí mo ṣe play fídíò èpè yẹn rè òun náà ni bàbá yín gbé lọ tó ní interview tó ń ṣe lọ́wọ́ ẹ̀. Madam Tenny analyse àwọn kò kú bàbá ní critical thinker wọ́n jókòó bí ọba arọ wọ́n wá ń flag ìyá wọn ṣé ẹ mú gbóni ṣé ọpọlọ ò yàtọ̀ sí ìwé wọn náà jáde lánàá gbogbo fídíò yẹn ni wọ́n lọ gbé jáde tán play. Gbogbo fídíò tí mo analyze tí mo ní tó yẹ kí wọ́n máa play rẹ̀ ó ní gbogbo ẹ̀kọ́ pátá ni wọ́n ń play ní ẹ̀rí tó ń play rẹ̀ lọ́dọ̀ bàbá wọn lánàá àwọn náà wá tẹ̀lé ń play rẹ̀ ẹ Wùmí wá gbélé yìí o Wùmí wá ṣe kinní kan Tenny Ọmọlógo is your mother. Leave my platform alone. Let me talk, okay? Let me talk. Ọgbọ́n orí yàtọ̀ síwèé náà ẹ̀bùn ní ìran King Solomon ní. Ṣé àwọn pé gbà tí fídíò yẹn jáde gbogbo náà kọ́kọ́ sọ̀rọ̀ gbogbo yín lẹ kọ́kọ́ ti analyse èmi mo analyse last year. Let's power tap o let's power tap please. Oya ẹja play. Josie, I love what you did today. I will not boo you again. Mo káwọ́ mi sókè for now for. Mo káwọ́ mi sókè. Mo ká ọwọ́ mi méjèèjì sókè lọ́wọ́ ẹ̀ tó bá ti ṣe nǹkan tí mo fẹ́. Ṣùgbọ́n kò mí pé tó bá di tí ó dá lọ́tọ̀ Latin náà o. For now, n tí mo fẹ́ kó máa gbogbo interview tó bá ti ń lọ ní kó máa. Ó lóun pè ẹ́, ó ló ti pè mí. Ó lóun pè mí tó sọ ń gbà náà rè gbogbo ayé ẹ gbọ́. Bọ́ ọ bá sọ̀rọ̀ nípa CCTV camera. Ó ní CCTV camera wọ́n ṣẹ̀ṣẹ̀ kó délé ẹ̀ ni. Wàá sọ pé bí mo wà ní corona inquest. Níbi tí Derosa ti sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kó dénú ilé ni pé ó ṣiṣẹ́ fóṣù méjì. But ìyàwó wọn sọ wípé kò tiẹ̀ ṣiṣẹ́ rárá wọn tiẹ̀ tí fix ẹ̀. Ṣùgbọ́n mo gbọ́ngbà tí Queen Mother wọn sọ wípé inú ilé ni Mohbad kú sí kìí ṣe inú compound kọ́mọ́rẹ́ wà nínú compound kìí ṣe ní inú ilé. Ẹ bá wa gbọ́ evidence yìí wò. Bóyá lóòótọ́ tiẹ̀ ní kámẹ́rà ń bẹnu ilé àbí òsì ọkàn tó bá mi sáná sí láòdù gbàrà. Ẹ má play CCTV camera mọ́. Toró lè lọ fẹ́ fọ́ ọkọ mi lọ́la. Toró lè lọ fẹ́ fọ́ ọkọ mi lọ́la ẹ̀ ní sórí ibú o ẹ̀ ní sórí ibú. Wá wò pé ó dà ewu làbúrò má play CCTV camera mọ́ tó ní pé gbogbo evidence tá a bá ti ní ká lọ mọ́ fọlọ́pàá bí ìgbà tó bá jẹ́ pé ó ti ra ọlọ́pàá pa bí ìgbà tó go station all station close tí wọ́n sọ níjọ́ kìíní àná pé all station settle yẹn bó ṣe fẹ́ jẹ́ kí ni ẹja power tap o ẹjọ́. tó ọmọ sọnù tó bá ti ń lọ bẹ̀ sọ́dọ̀ àwọn critical thinker yín wọn nílà káyè Tenny Ọmọlógo ní energy yín so òdòrí ẹ̀ lẹ́sìn fẹ́ máa mú point lọ́dọ̀ mi ẹ wàá máa lọ lò ẹ lè máa lo brain tó ń tẹ́ ń ṣiṣẹ́ fún yín náà ni pàpàrà náà ṣe ń gbé yín ṣe pé toró ó lóun fún yín láwọn brain kan tẹ́ ẹ lò ẹ wá lo brain. Bàbá yẹn náà ní they are all kids olóṣèlú wọ̀wọ́ they are all kids. Èyí ò lè máa fún yín ní brain. Kò possible kéèyàn máa fún yín ní brain. Ẹni tó sọ̀rọ̀ máa mọ̀ pé òun ló ń ṣe nǹkan yìí náà. Kò possible. Ẹni tó sọ̀rọ̀ tó ní plan tó mọ̀ pé òun ti wò káàkiri tẹ́ ẹ̀ nírú plan yẹn. Tó wá fún yín nírú plan yẹn tó pé láfà tó ń fi plan yẹn sílẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀sẹ̀. Tẹ wá gbógun ti ẹnìyẹn máa bínú kò possible kó mọ̀ pé òun ló ń energy now. Kids ni wọ́n lóòótọ́ ọmọdé ni gbogbo wọn they are kids. They are small kids. They are small kids. Ẹ kálẹ́ mà o. Ẹ kálẹ́ ta ní òkọ̀kọ̀ bẹ̀rẹ̀ mo ń gbọ́ yín o sílẹ̀ fẹ́ sọ. Àti ìgbọ́n kankan débì kankan kí la fẹ́ máa bẹ̀rẹ̀. Ó yá. Ẹ má bínú. Kò ń ṣe ohun tó dáa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nígbà tí mo rí ọmọbìnrin náà nígbà tó mọ̀ mi tó dẹ̀ pé wọ́n ń ṣe wọlé wọlé. Ẹ bá wa mú ẹ máa gbọ́ ohun tó sọ bíbá mo fẹ́ kẹ́ analyse bí mo fẹ́ kẹ́ analyse mọ́mí temporary mo ti fẹ́ pa mí látàárọ̀ wọ́n nítorí pé ẹ máa ń fún mi ní gift gbogbo ẹ̀ náà sọ fún mi wọ́n ní fáwọn ní gift èmi ní gba gift àwọn onílára náà ń bẹ́ńbẹ́
èwo ń wèrè gbogbo ẹ̀ náà ló ń bẹ́ẹ̀ wọ́n ní evidence wà n ò sì gbé evidence lọ́wọ́ wọn mi ò rí ibi tí mo ti gbé evidence ibo ni mo fẹ́ gbé fóònù ti tọ̀ WhatsApp sí ń bọ̀ ìwọ abọ́dún bí ń bọ̀ ó yá ẹ dákun ta ló máa bẹ̀rẹ̀ sí nítorí ibi tí bàbá Mohbad dé ń bí mo fẹ́ ká analyse ẹ̀ níbi tó dé ń bí ní ìsìn ó yẹ kẹ́ analyse rẹ̀ níbi tó ti sọ nípa ọlọ́mọdé nípa Wùmí wípé òun dé òun rí ọmọ kan lọ́dọ̀ ọmọ òun so ọmọ kan tó ń dẹ̀ rí lọ́dọ̀ Mohbad òun wá wò wípé ọmọ òun ò lè máa gbé pẹ̀lú ọkùnrin láì mọ́mọ ẹbí rẹ̀ wọ́n dẹ̀ ti jọ ń gbé wọ́n ti jọ ń sùn ó ti ń sùn sọ́dọ̀ Mohbad láti 2019 nígbà tí Malian ti sign rẹ̀ ló náà ti dénú ilé Naira ló ti ń sign rẹ̀ náà ti jọ ń sùn pọ̀ ìgbà kàtẹ̀wá nígbà tẹ́yìn òbí mọ̀ torí ìgbà tí bàbá Mohbad náà sọ́ngbà ẹ̀ bàbá ní orin tí Mohbad kọ pé Naira ló gbọ́mọ fún mi I am not a woman nicer ó ní kí n máa ga sọ́lọ́ and I'm there in mania mo dẹ̀ rí bèbí kan níṣẹ́ sí ìsinmi aláàjà ìgbà tó rí mi pẹ̀lú ọmọ yàrá rẹ̀ gbóná bíi títa lẹ́ẹ̀sà ọmọ yẹn fẹ́ pa mí o ìdè give me tọ̀tọ̀rí o I am sorry my baby o ọmọ yẹn fẹ́ ṣe mí léṣe set àwọn tó díke mo bá ya ferege kó má lọ ṣe mí léṣe ó ń gbá mi látàná kó má jẹun sùn elelelelele kó má jẹun sùn orí Mohbad gan ti fẹ́ yà mí wèrè báyìí ó ga o ó ń dó mi sorry ó ń gbá mi látàná kó má jẹun sùn sẹ́pọ̀ sọ pé ó ń rún látàná ni elelelelele kó má jẹun sùn o wọ́n ní kinní kan àṣẹ kinní kan London I get baby for Ghana ìmọ̀ yóò mọ́ ìmọ̀ orin títí ṣé kò yẹ ó yẹ kẹ́ ẹ máa kẹ́ ẹ salute mi ni kẹ́ ẹ so love fún mi pé mo kọrin Mohbad mo tiẹ̀ lè kọ́ mo at least mo tiẹ̀ lè kọ orin mo fẹ́ play video interview fún yín torí bàbá Mohbad ń bẹ ó ń sọ pé tọmọ yẹn bá jọmọ mọ́ tí kinní kan bá jọmọ mọ́ inú mi náà dùn pé Mohbad wáyé kò kákùrún pé Mohbad wáyé ṣùgbọ́n ẹ fi ojú sílẹ̀ fún DNA test dáadáa don't let them manipulate the DNA test. I know what I'm saying and I will play one interview for you after this. You will edit by yourself and I want you to send it to your father, that is Joseph Aloba. Thank you for so me love. I want people to show me love náà jẹ́ kí n kú náà jẹ́ kẹ́nu mi gbẹ ẹ ṣeun jàre wọn jẹ́ kójú wá gbẹ lórí ìkànnì ọlọ́jọ́ dá fún yín èyí play interview yẹn fún yín láti bẹ̀rẹ̀ níbi tí Mohbad ti sọ pé níbi tí Mohbad ti sọ̀rọ̀ gan ó sọ àwọn ọ̀rọ̀ gan bẹ́ẹ̀ àti analyse ẹ̀ ń gbà tá wà lórí Facebook so but lórí TikTok yìí àti analyse àti ìsọ̀rọ̀ lé lórí èmi ní di analysis lé lórí mọ́ bó tilẹ̀ jẹ́ pé a ti sọ a lot of things lé lórí mo fẹ́ kẹ́nìkan bá mi ṣe èpè fún yàn ó yá gbogbo ẹni tó bá dẹ ètò mi láàmú ó yá ẹ bá ń gégùn lé wọn lórí ẹni tó ń report account mi ẹ gégùn lé wọn lórí ara gbogbo ìṣẹ̀dá tàbínú obìnrin gbogbo ìṣẹ̀dá tó bá fọwọ́ kan péjì ikú làlà ló máa bá wọn. gbogbo ẹni tá a bá bínú obìnrin tá a fọ̀bẹ gbẹ̀bí tó gbabẹ́ obìnrin tó ṣáà ti jẹ́ pé inú obìnrin ló ti jáde wá tó bá tún da ètò yìí láàmú ó tún ṣèèyàn mọ́ láyé yìí a ó gba apá rẹ a ó gba ẹsẹ̀ rẹ a ó sọ ẹ́ dìdàkudànù ayé ni lórúkọ Jésù. Àmín. Agogo ìbànújẹ́ á lù nínú ilé wọn. Àmín. Agogo ìbànújẹ́ á lù nínú ilé wọn. Ẹ ní jèrè nínú ayé. Màá play fídíò kan fún yín. Ta ló tún lu gbọ̀ngàn o? Ẹ̀yin onípátákùpá ẹ tún ti dé. Ẹ má bínú. CEO àbáwọ́ onípátákùpá dẹ̀ ló ti wà sálẹ̀ yẹn. Mr. CEO Ọlọ́run ló mọ̀ bóyá kí Mr. Yomi lọ sí bùtíìkì àwọn onípátákùpá kẹ́kọ̀ọ́ máa ta pátákùpá kẹ́ máa pín fún wọn. I think you need àwọn tó máa ń ta tó ní pátákùpá tó èmi ò mọ̀ bóyá àwọn ṣé ẹ̀dùn náà mo fẹ́ béèrè pé ṣé àwọn girlfriend yín ṣé pátákùpá náà máa sábà wọ̀ ni. Mo fẹ́ béèrè yẹn ni o because kò yé mi ní ogun pátákùpá sáwọn ọmọ tẹ́ ẹ̀ rún kí ló dé táwọn náà sábà lò pa kí ló dé tó yẹ pé pátákùpá làwọn ń lò tó yẹ pé ẹ̀rí pátá dúdú ogun pátákùpá ó dẹ̀ pé fíìmù pátákùpá ti jáde ọ̀tẹ̀ ẹ̀ tún lè ṣe pátákùpá mọ́ wáyé tó wájẹ́ pé pátákùpá lẹ̀ sábà máa ń darúkọ
mo fẹ́ béèrè yẹn ká tó bẹ̀rẹ̀ ètò ṣé ẹ máa rí àbí àwọn tẹ́ ẹ máa ń fojú sùn tẹ́ ẹ máa ń fojú wo sàkóńdì ó ti dáhùn lọ́sàn-án yìí torí pé ó ti bí lórí pílátífọ̀mù olórí ẹbí ó ní ṣé mo mọ̀ pé téèyàn bá wọ pátá pupa tí gbogbo kinní ọkùnrin yẹn ti dìde kí wàá fẹ́ bá yàn sùn kó wá wọ pátá pupa ní gbogbo ìsàlẹ̀ yẹn máa lọlẹ̀ ni ó ní sọ ẹgbẹ́ tó sọ nìyẹn o. báwo ni nǹkan ṣe máa lọlẹ̀ ọdún náà pátá pupa ò dáná lóòótọ́ oníta bá wù kó ojú fún pátá pupa báyìí tí wọn kọ́ tún wá tún sọ. oní pírọ̀dù break out wọn. ókè ẹgbẹ́ wọn náà break out yín. ẹni tó ṣe pírọ̀dù ọkọ̀ máa ń rí pátá pupa every time ó break out wọn àti gba ẹ náà ti wọ̀ pé kí ni gbogbo pátá pupa yìí sef. Madam Tenny mo dé wá ní pátá pupa tó pọ̀ ńlẹ̀ o ṣé kí n lọ dà wọ́n nù ni. Ẹgbẹ́ tó ṣàlàyé pátá pupa tó ń sọ nípa rẹ̀ kí ló fa pátá pupa. Buy enough cheese please. Ó yẹ ẹ mú tì ẹ bá mú. ẹ ló ṣe network ẹ ti dá sí. Ó ti wà òkè. Ṣé pátá pupa tó pọ̀ ńlẹ̀ ń kọ́ báyìí? ṣé network ẹ ti dá. Ó ti wà òkè. ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ mọ̀ pé ayé ìgbà àwọn tìsín ni wọ́n lo G-string wọ́n máa lo red G-string fún Valentine bọ̀yìn náà bí tẹ jókòó sí yẹn ẹ picture pátá pupa tó fẹsẹ̀ mẹ́ta dúró ẹ wo bó ṣe máa rí kó tó wá gan kò yé. Ó gan sẹ́yìn ti rí pátá tó gan rí ni. ibi tẹ́mi gbé dàgbà ọ pátá. ẹ̀dùn náà mo fẹ́ béèrè ṣé àwọn ilé pass mi ilé dojúkojú sílẹ̀ ń gbé àwọn ilé dojúkojú tó máa ń sá pátá sórí okùn. ó jẹ́ pé tó bá ti fi àwọn pátá tó yẹ pé tó bá ti fi so nǹkan oṣù ibẹ̀ ni mo gbé náà mẹ́ta gbogbo àwọn ògùn yóò ti gan papapa yóò dógùn kò sí bó ti lè fọ́ tó sì máa gan ni. kó wá dúró nígbà táwọn so ẹ mọ̀ pé gbogbo yẹn la máa forí kọ́ abẹ́ wáyà la máa gbà táwọn forí kọ́ lọ sínú. ẹ̀rì kan o ẹgbẹ́ tó ń sápátá jọ. so láìsẹ̀ ní gbẹ́gẹ́ tó. kéèyàn ti wá wà pẹ̀lú ọmọ kọ́wọ́ yẹn ti wọṣọ kó ti wà ókè kẹ́tì fẹ́ gbádùn ara yín kó ti wọ fine aṣọ nesting tó kàn bọ́ gẹ̀gẹ̀ tó bọ́ òkè tó kàn máa bọ́ sàlẹ̀ báyìí èèyàn kò bá pátá ẹ mọ̀ ọ̀tọ̀ ní G-string red máa ń fine bọ̀ pátá gangan fúnra ẹ̀ ní red èmi ò fẹ́ o láì ṣe Ṣàngó okó mi máa wálẹ̀ ní so níjọ́ tí mo kọ̀ wo ọmọ yẹn ṣẹ́ngẹ̀t mo kọ̀ ó báyìí pé níjọ́ yẹn pé bọ́mọ yẹn ṣe múra tó yìí kódà ẹ̀ pé bó ṣe ń bọ́ṣọ lọ yìí kódà ẹ̀ kọ̀ ní pé aṣọ tó wọ̀ fine white dress kí n kọ̀ ní pé red pant ló kọ̀ kù dẹ́wọ̀n kí danger ni red. Danger ni. èwo làwọn ti gbé danger sí ibi tá a fẹ́ wọ̀ ibi tá a bá ti gbé danger sí o lè wọ̀ kí pátá pupa wà bẹ èwo ní pátá pupa ìwà ìwọ lọ ṣé káwá wọ bẹ àbí afẹ́ lọ kọ lóògùn èwo mo kọ̀ roro èrò yẹn jọ yẹn pé èwo ní pátá pupa tó ibẹ̀ ni èrò yẹn ti wá sí mi lọ́kọ̀ ọgbà yẹn mo ti wá sọ pé ibi tí yóò fẹ́ wọ̀ yẹn. ó ṣe bó máa ṣàlàyé ìdí tó fi wọ pátá pupa fún yín. ibi tó bá fi rẹ́ẹ̀dì sí kí ló ń sọ fún mi pé kẹ́ má ṣe kẹ́ má wọ bẹ̀. ẹ dénjà ni ókè kẹ́ má wọ bẹ̀ kíní dẹ̀ ti gbé rí. nígbà tí ẹ bá wọ pátá pupa èwo ni a fẹ́ gbádùn ara wa wọ pátá pupa síbẹ̀ èwo lógún dénjà ọgbẹ́ni okó máa wá rẹ̀ straight ní so mo kọ̀ rò kúrò yẹn jọ yẹn pé kí ọ dẹ̀ wọ pátá pupa níbi tá a fẹ́ báwo wá ní pátá pupa yẹn ṣe wá kan àwọn tó ń ṣe justice tó wà lórí TikTok àtàwọn tó ń ṣe justice àti justice. ẹni tó bá ti wọ pátá pupa ó ti ń ba múùdù jẹ́ nìyẹn ó ti ń ba nǹkan jẹ́ ẹ̀gbọ́n tí mo sọ fún yín pé múùdù ti ń da lọ. tó ìyẹn mi aggressive ẹni tó ti disappoint ti bí lẹ fi rí gbogbo wọn pé ní pátá pupa ni wọn torí wọn máa ń banú èèyàn jẹ ni. gbogbo nǹkan tó ń ṣe kò bá nǹkan lọ ọkàn ṣe pátá pupa ni nǹkan gidi la ti ń bá lọ wọn kò gbé nǹkan mi wọ ní high ohun tí ò tiẹ̀ níwà a fẹ́ gbádùn ara wa ẹrù ti lé sàlẹ̀ ó wá gbé ibi tá a fẹ́ wọ̀ ó gbé déjà síbẹ̀ pátá yẹn tún wá pupa wá tún wá gan. mo fẹ́ bẹ̀rẹ̀ kí ọkà gbà kò. ẹ máa ń sọ ọmọ gan sáwọn ọmọ tẹ́ ẹ máa ń ṣe yẹn máa ń ké ni ṣebí yóò dẹ̀ máa bọ́ pátá á lọ́wọ́ pátá mi á wọ èyí tí òsì tó bá yẹ pò náà ṣé àwọn ọmọ yẹn ò wọ́n lérè ṣe ni. kò dáa kó jẹ́ pé àti bẹ̀rẹ̀. àbí ẹgbẹ́ ìjọba ò lè tẹ́ kanlẹ̀ fún wọn tẹ́ ẹ̀ lè tẹ́ kanlẹ̀ fún wọn.
ẹ wo bí ibi tí mo bá life dé ṣé ń gbọ́dọ̀ mi èmi ò lè gbé aṣẹ́wó kó tún máa yáta ṣé ń gbọ́dọ̀ mi èmi ò lè gbé aṣẹ́wó kó tún máa ṣe bébì give me more ó mọ̀ kó fẹ́ gbádùn ara rẹ̀ ló tún béèrè owó lọ́wọ́ mi pátákó pa nìyẹn máa gbowó mi padà. irú pátákó pátá ẹ̀rí yẹn tẹ̀lé mọ̀ pé kíní ti gbé rí ẹ̀ẹ́dẹ̀ mú ọwọ́ ẹ̀ẹ́dẹ̀ bọ̀ dànù ẹ̀ jù sí gbó tàbí kẹ́ ẹ̀ yẹ sẹ́gbẹ́ kan. sígbà burúkú nìyẹn nígbà tó gbé dénjà sẹ́nu bíi téèyàn fẹ́ wọ̀ mọ̀ kó ojúbọ ni ibi táwọn wọ̀ yẹn mọ̀ kó ọkẹ́ ẹgbẹ́ ìṣàlàyé fún yín ẹgbẹ́ ìṣàlàyé fún yín ń tọ́ sọ pé let's power tap ẹjọ́. ní táàbù nígbà tó ti gbọ́ sọkúsọ ní táàbù. Mr. Motosho, where are you? ẹ táàbù ẹjọ́. ìgbà tó rí ìṣàlàyé fún yín tó rí report àkáǹtì mi wọn rí. ọmọ ológo let me explain agbára tóbìnrin rí òun rèé nǹkan táwa ní tó fi yàtọ̀ sí tóbìnrin òun ni pé ẹ mọ̀ pé ẹni tó bá mọ̀ ń pa ìṣẹ̀ṣe tẹ́ bá lọ bọ èṣù ẹ máa ta epo sórí ẹ̀ ìzánọ̀sọ ntẹ́yọ̀ máa tapo sí lábẹ́ pé àláàrẹ̀ ò wá nìyẹn nǹkan kan so bẹ́ẹ̀ náà níbi tí nǹkan tẹ́yìn obìnrin nìyẹn gbogbo nǹkan tí à ń kìbọ̀ yẹn tá à ń tu síbẹ̀ yẹn ojúbọ ni agbára ni ẹ mọ̀ kó òṣàlẹ̀yìn obìnrin ohun tí obìnrin ṣe jẹ́ òòṣà òun nìyẹn so kò dẹ̀ sí máa ṣe fẹ́ ṣe bí ẹ̀dá ó máa kúnlẹ̀ bọ obìnrin tó bá fẹ́ wọbẹ̀ ó máa kọ́kọ́ kúnlẹ̀ kó tó lè wọbẹ̀ ìyẹn ni pé ó máa bring ara ẹ̀ down agbára obìnrin yẹn ó wá fẹ́ wá wọbẹ̀ wọ́n wá bá dénjà níbẹ̀ wọ́n á so rẹ́ẹ̀dì síbẹ̀ láì ṣe ilé Ṣàngó so òun ló fa èwo ní pátápupa a fẹ́ gbádùn ara wa ni n ta fẹ́ ṣe clean ọ̀gbẹ́ni gbé white pant síbẹ̀ kí mo pé mo fẹ́ wọlé Ọ̀ṣun oyè yín mo fẹ́ wọlé oyè yín Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayò wọ́n ní tó bá ti lọ fi rẹ́ẹ̀dì sí ẹ pátápupa nìyẹn so that's my own take on pátápupa so ti yé wa báyìí so èyí tẹ́ ẹ sọ pé alátẹ̀kọ́lẹ̀ yẹn ibi tẹ́mi bá láìfù dé èmi fẹ́ gbádùn ara mi ni ẹni tó wà kó òun fẹ́ gbádùn ara ẹ̀ kò yé yín àwọn òdòbòdòbò wọ́n wà tó ń fi ṣiṣẹ́ ṣe kò tí yé yín ẹni tó ti gbádùn ara ẹ̀ bọ̀ láti. àwọn òdó mọ kọ́ mọ ókè. kò sí òbí èèyàn dó obìnrin kọ́ ni kókó fi obìnrin lọ́kàn balẹ̀ òun lobìnrin fẹ́ irọ́ lobìnrin máa ń pa pé ẹni tó ń dó wọn nìkan ló ń fẹ́ ẹni tó bá dó obìnrin lobìnrin máa dó tì tó bá dó obìnrin dáadáa tó fi lọ́kàn balẹ̀ á lọ. bẹ́ẹ̀ni. kò ṣọkùnrin nìkan ló ní ìdìfọ̀kànbalẹ̀ obìnrin gan ní ìdìfọ̀kànbalẹ̀ kó lè rojú láyè ṣe láìfa rẹ̀ kó tọ́jú ọmọ kó ṣe gbọ́ ẹ̀ ó bá do tó sì in the next few hours ó bẹ̀rẹ̀ sí lùlùkulù ó wá ní kó má lọ ó bẹ̀rẹ̀ sí sọ pé kò ṣe gbá kan kí ni ó wà lókè ẹ̀yẹn jẹ́ kí ni ó jẹ́ New Testament ẹ wo ìyá mi àwọn ọmọ yẹn ń ṣe lọ́rùn jàre ẹ̀ bá àwọn áńgẹ́lì lo fashion wa báyìí àwọn áńgẹ́lì gan ń ra wọn ta ló mọ̀ bóyá àwọn áńgẹ́lì mi gan díẹ̀díẹ̀ lọ ṣe ṣúkẹ́ṣúkẹ́ ni ẹ wo lion bó ṣe gúdù tó yẹn bí lion ṣe lágbára tó kó ló tún. sáńgẹ́lì ń dókò. níbo lẹ ti rí àìdí àtọ̀ fi dá wa áńgẹ́lì ò ṣe ní dóbò wọ́n ń múra wọn bí wèrè lọ́rùn kí ló èrò bọ́ ń ṣe bẹ̀ kí ni gbẹ̀gìrì báwo la ṣe ọ́ ní ẹ jẹ́ ká dé èèyàn ní àwòrán ara wa so báwo ló ṣe rí àìdí àkókò fẹ́ pọ̀ sí wa lábẹ́ níbo ló ti wá. ẹ̀jẹ̀ Jésù lọ́rọ̀ kí ni gbẹ̀gìrì báyìí ẹ̀jẹ̀ ìwò ló Jésù àwẹ̀ ò tí bẹ̀rẹ̀ ẹjẹ́ àsọ dáwà sọ́ká tó parí káwẹ̀ tó bẹ̀rẹ̀ báwo ni àìdí àpékọ́ dáwà pẹ̀lú gbogbo ohun tó wà ẹ̀ gbogbo ló ti wá ẹ lè dáhùn. olúwa ló fún wọn ní ẹ̀jẹ̀. bọ́lá ń dá lọ́pẹ̀ láwọn áńgẹ́lì ni ó dẹ̀ jẹ́ ká dá àwọn èèyàn ní àwòrán ara wa. wọ́n ń ṣe lọ́run Mr. Yomi wọ́n ń ṣe lọ́run they are spiritual beings they are not supposed to copulate. ẹ máa tọ́ra yín. báwo ni all they do in heaven ẹni sùúrù is just to praise God. ẹni sùúrù náà ṣèbéyàn kan ló bá Mary sùn tó fi bí Jésù so báwo ni Mary ṣe lóyún. Joseph ló bá Mary sùn. olú ẹ̀mí mímọ́ olúwa pàṣẹ sínú ayé ẹ̀ olúwa ló pàṣẹ sínú ayé rẹ̀ bí
bí àwọn áńgẹ́lì tí bàbá Mohbad ń bá ṣiṣẹ́ pàṣẹ sínú ayé Wùmí. Joseph ló bá Mary sùn tọ́lọ́run rán Gabriel tó ní àsọtẹ́lẹ̀ mọ́ mi sí. Mary was a virgin. Joseph ò bá Mary sùn o. Joseph ò bá sùn rárá. Ẹ̀mí mímọ́ ló wá kobo Mary. Ẹ̀mí mímọ́ ló kobo Mary. Wọn ò dóra wọn rárá o. Wọn ò ṣe kíní yẹn rárá o. Ẹ̀mí mímọ́ kọ́. Ẹ̀mí mímọ́ ò bá Mary sùn. Ṣẹ̀rí ó wà nù Ọlọ́run kò dédé foyún sínú ẹ̀ ni. Jesus came according to the flesh. Jesus came according to the flesh. I understand, and the spirit. Àwọn spirit wọ́n ní èkó. Àwọn áńgẹ́lì tó wá sísàlẹ̀ tó wá ṣe irú ẹni jọ́ kìíní, they become a fallen angel. They become a fallen angel. Wọ́n lè lọ sọ́run mọ́. Real infinity. Àwọn lọ́dí dímọ̀ náà di gbogbo ẹ̀yìn nísìn. Real infinity. Ìjọ tí áńgẹ́lì bá jẹṣẹ́ ilé. Àwọn àlùjànnú yẹn ló wá bá Jésù. Ṣé àwọn àlùjànnú yẹn ló wá bá Màríà sùn báyìí? Kẹ́ni ọmọ ológo. Ìjọ tí áńgẹ́lì kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Ìjọ yẹn lè máa mọ̀ pé àwọn áńgẹ́lì di ẹrù, àwọn áńgẹ́lì kan gbẹ́rù dání. And the Bible says Jesus came according to the flesh and the body. Mo ti gbọ́ yín. That's why ló fi sọ pé ìdílé Joseph ló ti wá. The root of Joseph is there that according to the flesh and unto the spirit as well. So it's a special. Báwo ló ṣe wá lóyún? Báwo ló ṣe Màríà ṣe wá lóyún? Come on, worry. Ṣebí áńgẹ́lì ló kọ sí pé ó máa lóyún dẹ̀ máa bímọ. Bọ́lá ń sọ ni pé ǹjẹ́ Gabriel ló bá fún. Kò sí wàhálà. Ǹjẹ́ Gabriel bá fún. Ní ayé òde òní tá a wà yìí náà, àwa ti ní Joseph tó wà fún Màríà. A ti rí Joseph ní ayé tá a wà yìí. Kì í ṣe pé Joseph ni ó máa bí ló máa jẹ́ bàbá fún Jésù mọ́. Ṣùgbọ́n láyé ètò òde òní tá nínú ayé ètò òde òní tá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìtàn Màríta pẹ̀lú Màríta àti Màríà tó wà nílẹ̀ lọ́wọ́ ẹ̀. Joseph gangan lẹni tí ó jẹ́ áńgẹ́lì tó lọ kọ sí Màríà ó dẹ̀ máa lóyún ó dẹ̀ máa bí ọmọkùnrin kan ọmọkùnrin tó dẹ̀ máa bí ló máa jó lókùn ọmọ yẹn ló máa ra pọ́ sí fún àwọn now ló máa ra pọ́ sí wọn nígbà tí wọ́n bá kú tán ọmọ yẹn dẹ̀ máa pọ̀ torí ọmọ yẹn ni mo bá jẹ bàbá ẹ̀ ní Joseph tí ó jẹ́ gbẹ́nàgbẹ́nà eléyìí náà gbẹ́ àpótí ni ṣùgbọ́n jẹ́ kí n mú ẹ̀rí rẹ̀ wá fún yín pé áńgẹ́lì yẹn mọ̀ pé Màríta bí láìkí Màríà àgùntọ́nu Joseph àmàbí Jésù Màríta bí láìkí Màríà a máa ṣe bó ṣe wùwà kò ní ṣe sùn o you no fit lie ṣá o tètè lọ bẹ́ẹ̀ bá ṣe DNA test bàbá Mohbad ń sọ fún several times ro dáadáa ẹ mọ̀ jẹ́ kán gbé yín ní gógó mo fẹ́ play interview Mohbad kan fún gbogbo yín. Mo fẹ́ kí gbogbo wa gbọ́ ẹ rí nígbà tí ọmọ yẹn sọ̀rọ̀ pé òun fẹ́ kí sorry ẹ jẹ́ kí n log in síbí ó ń béèrè kíní lọ́wọ́ mi yes it's me ó ń béèrè àti wọlé so bí ọmọ yẹn ṣe wà ní time yẹn mo máa play rẹ̀ fún yín nígbà tí ọmọ yẹn sọ̀rọ̀ wípé gbogbo ìrírí ayé òun gbogbo ìtàn òun àwọn nǹkan tó ṣẹlẹ̀ sóhun ń lòun fi ń kọrin ni mo fi sọ fún pé tí ọmọ yẹn bá kọ orin kan jáde á analyze rẹ̀ ṣe rí lórí ọlọ́mọdé tí spirit mi ò bá lọ tí Mohbad bá bí ọmọ tó bá jò ló lọ́mọ ó dáa torí pé kò kákùnrún ṣùgbọ́n èmi fẹ́ kó yé yín pé ìmọ́lẹ̀ ní ọmọ ní ibì kan tó ń bọ̀ now ṣé wá rí tó bá wá jò náà ló ní eléyìí tó wà nílẹ̀ ẹ gbìyànjú ẹ má jẹ́ kán manipulate ẹ̀ mọ́ yín lọ́wọ́ nítorí wípé ìmọ́lẹ̀ ti sọ nígbà tó wà nínú ayé pé ọmọ tá à ń sọ nípa rẹ̀ yìí Joseph shut up your mouth Joseph àti Maria ni òun àti ìyá ọmọ yẹn kì í ṣe pé Mohbad fúnra rẹ̀ ti doubt ọmọ yẹn nígbà tó wà nínú ayé ẹ̀rí ni mo fẹ́ kí gbogbo wa bá mi pa ẹnu microphone wa dé so a lè listen sí dáadáa. Yo, guys, what's going on? Can share it now? My name is Onoshikoya, and you're back on Onoshikoya Speaks. Mo fẹ́ ẹ jẹ́ kí n gbé sí ìsàlẹ̀ so ká máa wò direct mo fẹ́ ká máa wò direct ó lè gùn díẹ̀ o but it's just do things a bit differently. Àti so máa tó jẹun 35 minutes 35 ìjàbọ̀ mo fẹ́ kí gbogbo wa jọ wò ká jọ wò papọ̀ so that a lè jọ rí but ẹ bá mi double tap screen yẹn tap I like to go deep. Mo fẹ́ mú ẹ̀rí wá ni so that àwọn tí
kò ní sí pé bóyá bàbá ló dá ọ̀tọ̀ ọmọ ń pọ ọmọ lọ́mọ àlè. Joined by Wale. He's going to be my co-host on this particular segment. Wale, have fun. I'm good. Thank you for having me here. Thank you for honoring my invite. And today we're joined by the famous, the baddest, Imole. Wale. Mohbad. What's up? Okay, bro. How are you? You look good. I was looking at your feet. Green doesn't really look good on great people, but you're the second person I've seen it look good on. Thank you. First person being my mother. We went for a wedding like a few days ago, and the color was green, and it just stood out. It's lovely to have you. Thank you so much for honoring my invites. I feel very blessed. I feel special. So what's up? What's going on? I'm okay. How are you? What are you watching? What are you listening to? What are you doing in your day-to-day life? Talk to me. No more music. Just music. For real, man. That's what I do. No more daily stuff, like chilling with my friends, my niggas. And staying at home, sleeping, resting, making money. So that's the most important part. I love that. That's very interesting. So so when you're bored, when you don't feel like making music, what do you do in your spare time? Chill with my friends, stay at home, listening to music if I'm not doing music. Okay. That's interesting. Yes. That's a nice one. What music do you listen to? Oh. I listen to weird music though. I listen to P.S. Aliu. I listen to Bella Shmurda. Interesting. I listen to my own song. Of course, the important. Pasuma. Okay. Interesting. Yeah, so those are people I listen to. Why do you like Pasuma? Because I grew up listening to Pasuma. Okay. Yeah. What's the only person you're listening to? No. I listen to Shapati, but I feel like I like Pasuma more. That's interesting. I just again listen to Pasuma. I never really had a reason to go into Pasuma. But Ayefele was my guy that year. Yeah, I listened to it too. So recently I went to this Idria studio. We were chilling, and then Ife told them to play Ayefele. There's one particular record like that. So we was just singing word for word, and it was busting my head. I'm like, what the hell is going on here, man? Well, yeah, that's very interesting. That's very cool. Eba wa tap ẹjọ́. Sort of growing up listening to. Mo fẹ́ kí gbogbo wa wo ọ̀rọ̀ yẹn láti ìbẹ̀rẹ̀ so that kò ní jẹ́ pé bóyá àwọn tó sọ̀rọ̀ nípa ọlọ́mọdé bóyá gbà tí ọ̀rọ̀ yẹn jáde ọmọ gangan tó ní ọmọ dáùtì ọmọ yẹn ó ní mo ṣe ń sọ fún ẹni tó ní ọmọ tó sì ń ṣe bàbá èmi ò kò sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ Ológúndé o but ẹ rò dáadáa ẹjọ́ ikú tó pa Mohbad ní gbogbo wa ń wá but since tó yẹ pé a ti wà nú ẹ̀ náà nìyẹn but ẹ gbọ́ story tí ọmọ yẹn fẹ́ nínú ara rẹ̀ sọ jáde níbọ̀ o. That's interesting. Where did you make music? Yeah, sure. When I really feature him, I have him on the song already, but I don't know when to drop that. Maybe when I want to drop my album project. Where is it gonna come out? Sure. That's interesting. I feel like that's a very different. No, gospel artist. Oh, okay. Yeah. Sister Kenny, you are okay. Ẹ fẹ́ sọ̀rọ̀ àbí? Ó ti wà okay, à ń rí bẹ́ẹ̀ yẹn. Okay. Yeah, sure. That's from church. Yeah. So when obviously when you were making church music, you used to sing in the choir. Yeah. Sure. Which, what do you call those things? Which bass or but I've forgotten. I don't even know what soprano voice I have. I know that I used to sing. That's what's important. I love it. But what was your upbringing like? And I know you grew up in Ikorodu, and people have a perception of Ikorodu like as this place where things are tough. But for you, what was Ikorodu like for you growing up? Just the same thing you said. Very, very tough. For real. So, we are survival like right from time. Yeah, like very crazy. Except my dad is an artist here. Yeah, he still work as a furniture carpenter. You get okay. So I used to work with him like everywhere. Oh, so then I'm always shy to tell people I'm an artist because you're also making furniture. Because I'm working like you'll see me with maybe something like
tunes, you know. Yeah. I can't even tell you. I'm only shy since then, but I used to know in my mind like I can sing. Yeah. So like at what age did you start working with your dad? So like let me see, 10. Oh, you're young. So very young, yes, Young. But you used to go with him to shows too. Yes. His shows are always in the church, so I'm always in the church. So I used to go to shows with him. That's interesting. Yeah, cool. And that's very lovely. But I know that's like you said, like a lot of people have this perception of Ikorodu that is the real streets, the trenches. But like, what were some of those things that you experienced? I know that's when I was in school. Like there was Oro. There was some times when you say that women should not come out or some shit. Like don't come out of the school at that time. So what were some of those things that you experienced? That's when you say Ikorodu, they stand out to you. Ikorodu, man, you can't walk out tonight, you know. It's always like you just have to be indoor before so because a lot of things can happen. Like that routines that you say, like at times you can't even put on the lights. They ask you to off your whole lights because we want to come out. And nobody can see me. I'm always scared though. Because she was mama lolly. She was mama leave lolly until everything started getting better because new people start coming into Ikorodu, and way that we were young, we started doing music. We already know friends that comes from other places that we used to invite, and I feel like Ikorodu is changing already. But then, like my 15, 16, just tough, you know. Just tough. So the friends that I have most is either Dada, Babalawo, or something. My dad is the pastor. This kind of people. So I'm always being careful of myself. Yeah. That's interesting. So like with music, you taking it as a professional. You said you knew they went to do music and like what something you went to do. So like what steps did you take to make it professional? Because a lot of people ẹ bá wa double tap mo sọ fún pé tá bá ti ń play video ẹ bá mi máa tap because wọ́n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n dẹ̀ máa report ni. The only thing that helped me most because I used to have 2 friends then too that do music too. But me, I used to make money from that my carpenter work. So I used to pile all this money together and go to the studio. ẹ bá wa máa tap now. So, like I need to go and work then. You don't know, you can't use carpenter money to record song and it's not be sweet. That's sweet. Like, that's sweet too. Yeah, so because it was like my own hustle. So I take it to the studio. I will talk about how life has been dealing with me, and it's always a very good song. And when I started playing to my friends, wow, the song is good. I recorded a very nice song then, and I started going to club shows and the ones that they will not pay, I usually have the shows. Those are the ones I used to go to then. But when you used to go to clubs, you used to perform at the clubs? Yeah, sure. Okay. I will perform. Where were these clubs at that time? The clubs? Yeah. Like the place, there's one club in Ikorodu, the place, and there are so many clubs. Like there are not club like that. So, but they're just people. That's people who try to go and drink. It's no peace. Then I remember you dropped one song that was very big at that time, Ronaldo. Oh. You know Ronaldo? Yeah. I already have Ronaldo. Yeah, that's the song I'm talking about. Okay, are you serious? Yeah. But I dropped with them, but I don't really have a lot of listeners. But I believe that song is great. That was what made me record it again. I will drop it. Okay. That's very interesting. So, do you think that Ronaldo was a song that like brought you to limelight in a sense, like it changed your career? Very close to limelight because now I have a song I can boldly send to people and say, this is my song. I used to have songs too. That Ronaldo gave me one mad. This song said, so Ronaldo was the first one. And what was the second moment that made you feel like, okay, there's another song? When I recorded Ronaldo, a lot of artists wanted to do the features with you guys. So like Zlatan. Always me to. As a time is from Ikorodu. Yeah, it's from Ikorodu too. Did you see it before? But it's always big. You just know that. Not like that, but we used to use the same studio. At times, whenever they told me Zlatan is in the studio, before I get there, he has gone. So I stopped chasing up for him, so I started focusing on my own self. Focus on yourself, and now
Wait, Wait, that the you time to do? when you used to be in, when you guys used to work in the same studio, yeah. What was that at that time? What at least It's already big for you. Oh, he was already but you big? still used to come to Ikorodu to record. No, it was not that big, but to me it was big then because I used to listen. I used to know him as a Mapoli artist then. Okay. He was already big in Mapoli. Okay. So later after the Blue now came up a very big one. He stopped coming to the studio. I think just once in a while. What song will you say brought you to limelight? You said it's not really Ronaldo. That Ronaldo just gave you that edge, that thing. But like, what song brought you to limelight? What song do you feel like changed it? I think KPK. KPK. Hey, that song was a pandemic. And that song like this, that is like that was a jam. It's still a jam. I don't think it's one of those songs that's when you say like those songs you used to play for. These are the songs I used to listen to. You play KPK. It's like it's only an annoying no. I will definitely do I that. remember I did a phone call interview with you 1 or 2 years ago, and you said that you made a song with the night with Rexy, like you were working on that song, and he gave you the beats. Yeah. Did you know in that moment that you had made a smash? No. People used to tell me like me by myself, like I have a lot of songs, so I'm confused already. So I don't even know which one is. Music is too good. I used to play, but when I recorded it, I never knew it was a hit song. Are you serious? Yeah. What song did you think was gonna be a hit that wasn't That really? you recorded, that you've thought A lot. Like I was packing up my EP then, so I have a lot of music on my head already. I feel like KPK is just a song with no verse. I feel like it's just there until the song not drop. Yeah. So I started seeing the buzz, That was big. That was such a moment. That was definitely a moment in Afropop. Yeah. Like I'm thinking about something because it came around December time. Exactly. I remember it was I think such. December 5. God, Shit. you remember the date? Yeah, sure. Why not? Very big song like that. Yeah, December 5. That's Fair insane. enough. Okay, let's talk about your EP too. Light. Yeah, Light. Yeah, and I love that EP. it's a project that you put together, and it was your big introduction. And for that introduction, you had people like Davido on the project. I have Cash. Exactly. Cash. So, like, what was it like recording that project? Like, this is a guy that's coming from Ikorodu, and it was your big introduction to the world. Like, what was it like putting it together, working on that? For real, man, it wasn't that very easy. And me, by myself, I used to believe what my friend can do, I can do it too. So I have a nigga that used to put me on the race. Bella Shona. Shout out Bella. He's already on the second EP. So me, I was not planning EP. I've never tried it. I don't even know what's up. So I feel like, wow. We're comfortable dropping single. Yeah, I'm very comfortable with Shig. And most those times, I feel like I used to doubt myself, kind of Shig. So I packed the whole song together. I never knew it's going to be like before I could get a title for the song, before I could mix up, and I even did what's it called? A listening party that ended up being a show. Are you serious? What's happening? Because everybody wants to come around. Yeah. I love listening parties. Like I feel like people have really changed the culture of listening parties now. Yeah, listening parties it's just come for industry hangouts. But I like when listening parties you can engage your crowd even if you don't know the music yet. Yeah, so listening parties make the EP more recognized because everybody that came to the listening party, they tell other people. Yeah, they tell other people. I have close to 1K people. Are you serious? Where did you listening party? Big. One whole like that. I think in phase 1 or so. Yeah, it's just that. Yeah, because we used to put all in it whenever we studio. We already know we're doing one studio. It's vibes. This is good energy. So yeah, you get. That's what's important. I love that. Yeah, for real. And since you've moved out of Ikorodu, there's a level of comfort now. You're no more making furniture like you used to. Why? If I was saying, I would say Bella again because it's like we used to just street music normally. Yeah.
think I've known him as a rapper before, but one jump but at the time they started listening to his song, I feel like, okay, bro, you too, you can. And think, who else? Nobody else. So, what is the most difficult part of making hip hop? I feel like you don't see the work that goes into it, but like Wally said, you need to tap from somewhere. Like there's always that motivation. There's always that, like if you sit down and you think about where you were before and where you are now, and you just count your blessings, that's enough to make a great song. Do you get me? So like, what is the most difficult part of making street pop music? You know, and the most difficult part is always not sounding the same. Not sounding, you get. Because so many people, they always feel like street pop is the same. Yeah. Like they're just making noise all day. Yeah. Not sounding the same. We can come from the door today and come from the window tomorrow. Yeah. Sure, you get. You just have to like be. And you know, it's not that easy for people to think that way. But me, I used to think that way. Like if I drop a street song today, let me even give them a taste of a love song. Yeah, not to just sound the same. Not like I can't be dropping. Same thing every time. All the time, but I think people get tired of just listening to the same thing. Yeah. So I feel like most people that used to do street music should just think that way. Okay. So when you think that way, I think everybody will just. And like now you're like in a new phase of your career. Yeah. What was it like operating like as you are now? What are the things? What are your goals? What are some things you're looking forward to achieving? Man, a lot, bro. I won't lie to you. A lot. I'm trying to just, like maybe in the next 20 years when they start talking about artists, I should be like one of them. I'm saying like I'm part of them. Like I'm saying the next 20 years. You should keep going. I love that. She gets and you know, and I'm still trying to like make a lot of people learn from my own peak. These are the things I'm looking up to. Like maybe I should be able to like push some niggas up. Like I go niggas that bad to like just have the opportunity. Those are things I'm trying to do and make more money. That's the most important thing. Just always making money. Yes, no, if you don't make money, you don't for make yourself. sense. There's no hour, don't worry. It's not explain. Yeah, well, I love that. Okay, cool. And you dropped a new song recently. Yeah, Weekend. Mo rí i pé wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní dánṣẹ́ ọwọ́ wọn wò mí ìbá ní kẹ́ ẹ bá mi double tap the screen. A ti débi tá à ń lọ gangan báyìí. A ti débi tá à ń lọ tó jẹ́ pé ẹ ti máa gbọ́ ọ̀rọ̀. Ni mo fi sọ fún yín pé tí Wùmí bá ń bínú tàbẹ́yìn tẹ́ ẹ jẹ́ tìmù ẹ̀ tẹ́wọ̀n kan bá ń sọ pé wá ìtàn ṣe máa challenge ẹ̀. Kóńgán tó kú kí mọ́lẹ̀ tó kú àìmọye many things ló sọ nínú ọ̀rọ̀ ẹ̀ nípa ẹ̀. So many things ló náà ṣe pẹ̀lú. Ẹ máa listen sí. Vision for that song. What are you trying to? What's the message you're trying to pass? Ṣẹ́gbọ́n tó sọ ẹ máa gbọ́ o. Ẹnìyẹn question ẹ̀ wípé ó drop song orin kan lẹ́nujọ́ mẹ́ta ẹ̀. Ó wá ní yes orin yẹn jẹ́ Weekend. Wọ́n wá bi léèrè pé kí ni nǹkan tó fẹ́ message tó fẹ́ pass nínú orin yẹn. Kí ni message tó fẹ́ pass whereas ìyàwó ti wà nínú oyún. Ó ṣe fídíò yìí ní December. Interview yìí ní December 12, 2021. Ló ṣe kìíní 2021 ló ṣe interview yẹn. 2022 December 12, 2022. Ìyàwó dẹ̀ ti lóyún láti August ló ti lóyún. Oyún dẹ́dẹ̀ ẹ wo oyún ẹ̀yẹ́ mi pé oyún yẹn ti máa wọ bí 4 months more than that nígbà yẹn long. Ìyàwó oyún ti yọ lára ìyàwó. Wọ́n wá bi léèrè pé dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ lóyún wọ́n wá bi léèrè pé kí ni message tó fẹ́ fi orin yẹn pass síta. Ó wá ní many message. Ó wá ní many message ló ń fẹ́ fi pass síta ni mo fi sọ fún àwọn tó bá fún bàbá Mohbad fún ìyá Mohbad mi ní ọmọ yín ò kí sọmọ yín o but ẹ má jẹ́ kán manipulate yín torí tó bá di ọjọ́ iwájú ẹni tó lọ́mọ ló máa tọ́jú ọmọ ẹni tó lọ́mọ gan padà lè lọ fẹ́ ọmọ fún fẹ́ ìyá ọmọ yẹn á wá lóun adopt ẹ̀ tí ó dẹ̀ máa jẹ́ pé òun náà ló máa padà lọ́mọ.
darkness, you know. Yeah. Sometimes, yeah, sometimes. So I feel like I've been in the dark for long. So this is the time for me to like shine the light and. Ta ló gbọ́n tó wí mẹ́yẹn torí mo fẹ́ kẹ́yìn lẹ́ máa analyse ẹ̀ not me bí wọ́n fẹ́ gbóhùn lẹ́nu ara wọn ni. Ó yá ta ló gbọ́n. Don't share the light into those messages. N tó sọ kọ́ nìyẹn. Ẹ tún gbọ́. Okay, cool. And you dropped a new song recently. Yeah, weekend, and like, what motivation for that song? What are you trying to? What's the message you're trying to pass? You know, to be the light. No matter what, you be around darkness. You know. Yeah. Sometimes. Yeah. Sometimes. So I feel like I've been in the dark for long. So this is the time for me to like shine the light. Kí ni ta ló gbọ́? Ó lóun ti wà nínú dark for so many years. Pé moment òun fẹ́ shed the light sí message. Only this is the time for me to shed the light. Now. Yeah, to shine the light, yeah. This is the time for me to share the light. Torí wọ́n bí léèrè nípa orin yẹn ni mo fi sọ bẹ́ẹ̀ pé wọ́n bí léèrè pé kí ni orin yẹn fẹ́ pass síta. Léèrè bẹ́ẹ̀ ni. Torí wípé òun ti wà nínú darkness for very long time. Yeah. This is the time. Go and share light into the message. Yeah. Ẹ ṣá mi látẹ̀wé yọ kan sí. Ó yá, ẹ máa gbọ́ lọ. Ta ló wà ńbẹ̀ tí kinní rẹ̀ ń dùn? Ẹ máa kí ló ń dún bẹ̀ yẹn ta nìyẹn? Ẹ gbà wá ta tún lóyún. Ẹ gbà wá ó ta lóyún o. Sọ́dọ̀ yín lóyún wà ní. Ẹ dákun ṣé ń sin oyin ní. Holy Ghost fire. Ó yá, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn. Now, ó yá. Yeah. Sometimes. So I feel like I've been in the dark for long. So this is the time for me to like shine the light and let enough people like know what's up. So that's the main reason. Ẹ share rẹ̀ fún Joseph Aloba tàbí kẹ́ ẹ pé kó wá jókòó. Bóyá kẹ́ ẹ pé bàbá kó wá jókòó tàbí kẹ́ ẹ kọ́ tiẹ̀ kẹ́ ẹ lọ fún. Èmi ò sọ fún yín pé kò mọ ohun tó ṣẹlẹ̀ o lórí ọlọ́mọdé o. Ó dẹ̀ lè má mọ̀. Torí òun ni áńgẹ́lì tí Ọlọ́run rán tó lọ jíṣẹ́ fún Maria Sekinat lọ́lọ́run ní Joseph Aloba di áńgẹ́lì. Ẹ̀yin gan pàápàá wàhálà yìí pọ̀ ẹ jẹ́ a gbọ́. Ẹ má bínú ó yá. This is the time for me to like shine the light and let enough people like know what's up. So that's the main reason I said in the first line of the song, make I show you where the light is, how we do things, how we party, how we rock it. Making money every weekend. Weekend and weekdays. Okay, so that song is just, when I recorded it, I thought it was just a normal song. Yeah, but the more I listened to it, I started understanding the message in the song because most time I don't write songs most time. So you just freestyle? Yeah. I know, yeah, it's not like freestyle, I just get the mic, listen to it, and I record because I'm kind of like, I used to be alone, so I have a lot in my head already. I have to talk about. So when I get the mic, I think about how I've been living like in days, okay, what's up? What's because, then I record. Then later I listen to it and okay, this is the message of the song. Ta ló lè analyze ibẹ̀ yẹn? Ẹ má send emoji ẹkún mò ń joyin Olúwa. Ta ló lè analyze tó sọ mẹ́yẹn? Ó ní bí nǹkan tá ti sọ tẹ́lẹ̀. Ó ní òun ti wà nínú darkness for a very long time. Ó ní so tóun bá dá wà. Ojo yẹn bọ́lẹ̀ kẹ́ gòkè kíní yẹn dún. Ó ní tóun bá dá wà. Òun like láti òun kọ́ lè gba mic kóun kọ́ make orin offhead bẹ́ẹ̀ yẹn.
pé so later ló máa listen sí òun máa rí pé yes ó lè dorin so òun máa wá fi ṣe orin pé so. wípé mẹ́sẹ̀gì tí òun fẹ́ ó ti padà jáde nínú ẹ̀ wípé torí pé mẹ́sẹ̀gì wà ní orí òun ọ̀pọ̀lọpọ̀ kan wà lórí fẹ́ kò fẹ́ kọ tó bá ti wá gba máìkì báyìí máìkì ẹ̀ òun wá fi bẹ́ẹ̀ ni tó bá ti wá kọrin yẹn tán òun á wá padà lísì sí wọn á rí i pé yes mẹ́sẹ̀gì tó fẹ́ kó jáde gangan mẹ́sẹ̀gì ló jáde yẹn ẹ jẹ́ ká pẹ̀lú wọn. alájà nìkan ló wà lórí alájà nìkan ló wà ń rà yín ó yá. alájà ọjà sọ. Would like maybe making the song. Yeah, Nifty's work very well. Work very It worked really, really well. Yeah, Nifty's and I is just like, it's just like best collaboration ever for you. Because whenever Nifty's in the studio, he won't say anything. All he wants to say is just play the beat. I mean, I love very, very silent mode. Like, he will just play the beat then. I've turned on in my head like 10 times. 10 times. Sure, give me mic. So I think it's a very perfect one. It doesn't disturb me. It doesn't even care. Even if I'm recording shit, you will record it and okay, let's go. Arrange we can rearrange. That sounds really good. It's always cool. Like it was a very cool one recording with Netflix. Okay. And like recently, like a lot of street pop artists are like they're working with Amapiano beats. Why do you think people are doing that? So to padà sẹ́yìn ni. Okay. Even if you go to club, play on the piano. Hey, we go dance. You dance, she gets bored. Well, yeah, a lot of artists got lost in Amapiano. She gets. I mean, when I did the first Amapiano, I did the second one. I know say this thing. I don't do overuse it. Yeah, so I started getting ready to like do something like Afro piano, like adding more Afro into it. The only thing you hear in my song is just the bounce of the Amapiano, bang, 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 the song. Full Amapiano. Yeah, so it's important for you not to sound repetitive or you just have to like keep, you know, life is what happened yesterday will happen. Today will happen tomorrow. It's where you have that thinking, so you have to always be ready. I think that's very interesting because now that I'm thinking about it, like your music is very dynamic. Like it's very different. Just trying. You did try hard. You did try hard. We see it. Do you think like you have a sound or it's just something that always keeps changing? Do you have a sound or something like this? What's the core of the Mohbad sound? No one excuse me. I can't say I have a sound. I can decide to sound like this today because that's the strength of music. You can't just say you have a sound. Yeah. If you call me to sing Fuji today, I will. I think Fuji. Why not? I will start sing Fuji. So I don't think I have one sound. Yeah. Though I was even thinking it's going to affect me at the time because some artists when you listen to their song, you know this is the artist. Yeah. They don't need to tell you. But me, I started disturbing my head like I want to have a sound. So in that process, but I was about to lose it. So, well, I feel like your voice is your sound. Like your voice is just very distinct. Very distinct. Like when you hear Uba on the track, you're just like, that's Mohbad. Like it's very. Yeah, but that's just. But that's the source now. That's the Mohbad source. Yeah, it's not really a sound. Yeah, it's not really a sound. You get. So I wanted to ask, like, what's the biggest lesson you learned in the past year? In the past year is always okay. Okay, what I've learned. Let me another one to. You think on it. Yeah, I've learned to always keep your things to yourself. Like, firstly, I've learned to always be prayerful because people really underrate the power of prayer. Yeah, for real. Honestly. And I've learned to always do what comes to your mind. Just do you. Yeah. I have a question. Does that disturb you about going to church? Yeah, I was still in church like last Sunday. Not yesterday. Okay, last week. What church did you go to? Celestia. Are you serious? I love that. That's interesting that you still go to like Celestial.
I can't remember. We can't remember. You just know the church. We shall go church. That's the most Yeah, important because thing. at times, I don't really have a specific church. I might not be at home. Like, I just have to attend the church. Yeah, that's good. I respect that. I love that. That's very interesting. I've been saying I want to go to church more. I think people underestimate the power of prayer, especially this Nigeria too. So and you need to hold on to something at the end of the day. If you don't pray now, pray with that. So we shall need it one day. You need it. So it's better to just be prepared and just be praying. I recommend. I think like we'd like you to do the breakdown. A breakdown. So this is your camera. Set you ready, bye. I'm ready, oh. Tẹ́yìn tó kù náà ready. Yes, we are ready, ma. Me, if I come on, me ma fi noise disturb. We are ready. We are ready. Alright. We are ready. Okay. Let everybody mute. 1, 2, go. So do you breakdown of the song? For the weekend, yeah. So how do I go about it? I would say the lyrics. You just talk about it like to a certain part, and you explain what that part means to you. Okay. And what you will take away from the part. Okay. Let me start from. Kí ni wọ́n sọ níbẹ̀ yẹn? Kí lẹ gbọ́ tó sọ ńbẹ̀? Kí ni wọ́n sọ? Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé orin tó kọ yẹn ní pé kó explain pé at least aṣá ní nǹkan kan tó fẹ́ fàyọnú orin tó kọ yẹn. Ó ní òkè, ó ní let me explain some parts. Ló wá fi fẹ́ bẹ̀rẹ̀ pé ló fi fẹ́ bẹ̀rẹ̀ orin yẹn báyìí pé ó ní let me explain some parts. Marita be like you, Maria. I go turn on Joseph and I be Jason. That means Marita looks like maybe in the okay. Mo fẹ́ kẹ́ ẹ wo. Mo fẹ́ kí ẹ wo ìgbà tó fẹ́ sọ̀rọ̀ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ wo reaction ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ wo bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Bí ìgbà pé bóyá ọ̀rọ̀ tó fẹ́ wúwo ló fẹ́ jùlẹ̀. Ṣé get mi? Ẹ mọ̀ tẹ́ pé nǹkan mi wà tó jẹ́ pé bí secret ni. Tó fẹ́ expose ẹ̀ síta. Let double tap the screen ẹjọ́. Ẹ bá yọ kíní let double tap yẹn ká lè rojú ẹ̀. Ó ti di ojú ẹ̀. Okay, ó ti di lójú. Sorry. Bẹ́ẹ̀ni. Ṣé ti rí nsìn? Torí mo rí pé àwọn èèyàn ò double tap wọ́n dẹ̀ ń flag wa. Ó yá. Now, ó yá, ṣé ti bẹ̀rẹ̀. We have it. So do you breakdown of the song? For the weekend, yeah. So how do I go about it? I would say the lyrics. Ẹ wo reaction ẹ̀. Like to a certain part, and you explain what that part means to you. Okay. And what you will take away from the part. Okay. Let me start from the middle part where I said, Marita be like you, Maria. I could turn on Joseph and I be Jason. That means Marita looks like Mary in the Bible. Okay. Okay, I'll turn to Joseph. Then we have a child. Jesus Christ. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ni mà, a ti gbọ́ clearly. Ó yá. Fóònù pẹ̀lẹ́. Ẹ̀yin náà àṣẹ bí God ti pọ̀ ju Sister Tenny. Kí ni mo ṣe báyìí? Kí ni mo tún ṣe? Kí ni mo ṣe? Ó ga ọ́. Ṣé rí ẹ má bínú o, kò ń ṣe pé àwọn òbí bọ̀bọ́ yìí náà ò mọ nǹkan tó ń lọ. They just want to play along. That's it. To me, my own views out of it. My own views out of it. They know everything that is going on. They just want to play along. Nǹkan tẹ́mi rí ń bẹ̀ nínú pé bàbá mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Bọ́ nítorí pé ó ń bínú sí Mohbad. Ọkọ̀ fọmọ yẹn lẹ̀. Do you get? Yẹ́n pé gbàmí àwọn òbí sábà bóyá à ń advice ọmọ wa fún nǹkan kan bóyá ọgbà at that moment. Èmi náà ṣe but mo máa ń sọ kíní gbogbo pé mo learn a lot of things nínú ọ̀rọ̀ Mohbad. Because nígbà mi ti bá ń bá ọmọ mi sọ̀rọ̀ pé nǹkan báyìí. Bóyá ọgbọ́n nǹkan tí ń fẹ́ sọ at that moment. Mani, don't talk to me o. Don't just talk to me. Just stay on you. Ó ti yé yín. So ọmọ yẹn náà wọ́n rò pé òkè táwọn akú báyà yìí sọ kò ní dán ọ̀nà àwọn ajókòó sí yàrá wọn
ọ̀ ní bá mi sọ̀rọ̀ tó ọjọ́ yẹn ó lè díjọ́ kejì kan á ní good morning kájọ kíra wa so àwọn nǹkan tí mo wá lẹ̀ ni pé táwọn ọmọ wa tá bá ń bá wọn sọ̀rọ̀ tó ò bá gbọ́ a gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ just because ọ̀gbọ́n at that moment lóòótọ́ Mohbad ṣe bàbá láwọn one of nǹkan kan kò tí ì yé yín bọ̀ bàbá bínú sí bàbá bínú sí tó ń bí mi nínú gan nìyẹn ihun tí mo lẹ́nu àwọn ẹ̀jẹ̀ rẹ̀ ti kẹ̀yìn bínú sí ṣé ń gbọ́ bàbá bínú sí pé inú bàbá ò dùn pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe tó àwọn kinní yẹn ti wá accumulate sára bàbá àwọn òbẹ̀ mọ̀ pé Wùmí tó wà níbẹ̀ ló kọ́ sí pé bàbá ò nífẹ̀ẹ́ Mohbad ẹ má jẹ́ tì rán nífẹ̀ẹ́ Mohbad kì í ṣe pé kò nífẹ̀ẹ́ kì í ṣe pé kò nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni kò dẹ̀ ṣe nǹkan tó fẹ́ àwọn òbí máa ń ṣàwọn mistakes yẹn so aláti learn from what is happening at this moment. ṣẹ́rí sísìsì kì í ṣe pé kò nífẹ̀ẹ́ torí pé nígbà tọmọ yẹn kú èèyàn tó jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá ná tó bá pè é ní ẹsẹ̀kẹsẹ̀ ló máa fi Ìkòròdú lẹ̀ ló máa lọ bí tó ti ń ná káàkiri ó try now bọ̀ kò yẹ kó ti fi ohun tí ó jẹ́ yes yí pé torí nǹkan tó fẹ́ gbà torí pé kò rí nǹkan kan gbà mọ́ lọ́wọ́ ọmọ ẹ̀ torí ó mọ̀ pé obìnrin tó dé pé wọ́n ló ṣe lédìí ní bọ́n ṣe fẹ́ra wọn padà ọmọ yẹn fẹ́ máa dó tiẹ̀ nìkan mọ̀ jayé lọ ẹ̀yìn lẹ́lẹ́ ní pé kán lọ lóyún tipátipá tó fi gbọ́ràn wá bá nínú ilé tó fi di pé wọ́n sun wọn tipátipá àsábà bí yẹn. ẹ wo àwọn kan tẹ̀mí tún wá rí ni pé bàbá náà ò ṣe mistake ṣe mọ̀ pé ó wò pé ọmọ tó ń lọ́mọ́mọ́ àwọn gbogbo ìgbà yìí jẹ́ káwọn lọ́mọ àwọn òbí ẹ̀ bọ̀ mo bá ti náà kó kù wọ́n ẹ máa gbọ́ mi mà wọ́n ti lóyún àló ti lóyún ẹni sùúrù sísá ẹ máa gbọ́ àló ti lóyún kán tó lọ mà àwọn òbí. ẹni sùúrù sísá tẹni ẹ jẹ́ kí n sáré sọ kí n tó gbàgbé Mohbad ti dòkú lé nìbọ̀ Ọlọ́run aṣàforíjì tó pọ̀ fún ṣe rí àwọn ọmọ wa yìí mo nírú ẹ̀ lọ́mọ tó tún jù lọ pàápàá ọmọ mi kó ẹ jẹ́ fi sáré ṣe example kan ọmọ mi kówó fún mi 5 million ní jọ́nà lọ I'm talking about 3 years ago nítorí pé bó ṣe rí owó yóò dẹ̀ dáwọn owó mi náà tó ń lò tó fi ń ṣe nǹkan àwọn máa gbowó yẹn díẹ̀ dé mo ní ẹ má gbowó yìí tán owó tẹ̀ ń rò bówó tó pọ̀ yìí jẹ́ ń tọ́jú ìwé kò dá mi lóhùn á ní òun fẹ́ lọ́jọ́ èèyàn kan sóòtẹ́ẹ̀lì àwọn business partner kan ní kíní ó ṣàgbà owó yẹn tó tún yá extra lọ́wọ́ èmi ìgbà tó yàtọ̀ wá gba ọgbà ó ṣe bitcoin business ó wá gba owó tó gbà pọ̀ gidi gan ṣé ń gbọ́ ọrùn mi ní gbogbo ẹ wá padà dúró lé lórí wọn á sọ fún yín pé tá a bá ń bá yín sọ̀rọ̀ ẹ máa ń fi ìpẹ́ ti dàgbà tán lójú ara yín èèyàn ọmọ tó yìí ń tọ́jú tẹ́yìn náà fẹ́ máa ṣe bí àgbàlá ṣé ti jet ṣé òbí ni ò ní fọ àyè yẹn lẹ̀ fọmọ pé kéèyàn fi lẹ̀ nǹkan tẹ́mi rí bẹ́ẹ̀ ni pé bàbá nífẹ̀ẹ́ Mohbad bọ́ torí pé ó ń ṣe àwọn kankan bàbá kan fi lẹ̀ just like that ni pé anyway ó ti jọ wà. secondly ma ṣe nígbà tí bàbá ti mú Mohbad kúrò ní Island tó ti lọ fi pamọ́ sí Kòròdú n tó ti mú Mohbad tó lè sọ ibi tí ó wà fún girlfriend ẹ̀ I think that is the reason why tí bàbá fi wò pé tí mo fi mú ẹ kúrò òun ló tún pè kó wá wò ẹ. ọmọ kékeré ni wọn bọ́ ṣe máa ṣe nìyẹn. tó bá fi wá rí bẹ́ẹ̀ gbà náà ní kí ìyàwó ẹ̀ kó lọ sọ fún wọn pé fẹ́ ṣe introduction kó n tẹ̀lé mọ́. rárá ẹ má gbé wọn síra wọn àsìkò yẹn yàtọ̀ síra wọn àsìkò tẹ́yìn sọ ẹ jẹ́ analyse ẹ̀ fún yín ìgbà tí bàbá ìgbọ̀rọ̀ NDLEA ṣẹlẹ̀ ẹni sùúrù ìgbà tí ọ̀rọ̀ NDLEA ṣẹlẹ̀ ní February 24 ìgbà yẹn ni ọ̀rọ̀ tí wọ́n mú Mohbad kúrò níbi bóyá àárín March sí April táìmù yẹn ni ọ̀rọ̀ pé wọ́n gbé Mohbad kúrò tí Mohbad sọ fún wọn wípé Wùmí máa ń fo oògùn oorun sínú nǹkan fóun jẹ́ ó máa lọ sùn sílé neighbor pẹ̀lú Maisi nígbà yẹn ìgbà yẹn ló rí i pé Maisi ló mọ ọgbọ́n bàbá ló ṣàlàyé ilé ìfẹ́ mi bí Maisi ló mọ ọgbọ́n ìmọ̀ pé ilé Naira Marley náà ń gbé bàbá ló mọ ọgbọ́n bí wọ́n ṣe gbé bí Maisi ṣe ráàyè láti gbé Mohbad kúrò ní inú ilé tí Naira Marley fi wọ́n sí yẹn so that láti gbé sá lọ sí ọ̀dọ̀ wọn lọ́dọ̀ ẹ̀gbẹ́ ẹ̀ kan now ibi tó wá lọ yẹn wọ́n nígbà tó máa fi di ọjọ́ kẹta wọ́n ní Wùmí ti fẹ́ pe nọ́mbà Mohbad pa ó ti pè miss call Mohbad kúkú ti send address sí ìgbà táwọn máa rí after 3 days làwọn rí pé ó ti send address Wùmí ti ń gbé mọ́tò bọ̀ wá bá Mohbad pé ní ìwọ yìí so lẹ́yìn ìgbà yẹn wọ́n sàṣọ wọ́n padà parí ọ̀rọ̀ yẹn wọ́n náà lé Maisi lọ táìmù yẹn náà fi lé Maisi lọ wípé Maisi ló ń dàárín wọn rú pé Mohbad pé kí wọ́n sà lé Maisi pẹ̀lú bàbá wọ́n sí Maisi dànù gbà náà àtijọ́ lọ́ládé yẹn wọ́n náà lé Maisi sígbó
láfta yẹn ni bàbá àti Wùmí di ọ̀rẹ́ ẹ má pàpọ̀ mọ́ra wọn ọ̀rọ̀ February ó yàtọ̀ sí January 2023 tí wọ́n lọ sí ìyàwó 2022 kan náà sí ìyàwó 2023 ni wọ́n ṣe ìyàwó ní January ìyàwó dẹ̀ ti wà nínú oyún already ó ti lóyún so ẹ má pàpọ̀ mọ́ra wọn kò sí bá kankan náà kó papọ̀ after yẹn lòun àti bàbá di gbé bóyá òun wá lè wo pé mọ̀ jẹ́ ń tú wọn ká sáwọn ọmọ tó yẹ pa fẹ́ tú wọn kiri àwọn náà tó padà fi kọ́ọ̀lù léra wọn kiri yìí ìyẹn lè wà bẹ́ẹ̀ pé ẹ jẹ́ ká kúkú fi wọ́n lẹ̀lẹ̀ ṣé understand me yíyan ò lè sí bẹ́ẹ̀ pé àwọn ọmọ tá a kú tí àwọn ọmọ tá a fẹ́ túká nǹkan ló ti ń fi fóònù lé wa wọ́n sọ wá sáà ní ìyá àfi wọ́n lẹ̀lẹ̀. nǹkan tí mo ń sọ náà nìyẹn mà. ìyẹn lè wáyé but after yẹn ló wá di pé bàbá àti Wùmí jọ di ọ̀rẹ́ even nǹkan tí Wùmí bá rọ́ǹgì Mohbad ẹ̀yìn Wùmí ni bàbá máa ń wà wọ́n jọ ń ṣe wọléwọ̀de nílé náírà mọ́ gbogbo ẹ̀ ìgbà tó di pé bàbá àti ẹjọ́ dọ̀rẹ́ tí wọ́n jọ ṣe fàájì lòun àti bàbá òjò lọ káàkiri sáà ní bọ́sẹ̀ jọ máa ń ṣe ìtàláwà àwọn bàbá yín là ń tẹ̀lé kiri ń sìn ẹ sáà fi fọ́tò síta tí bàbá náà ya wọn belebele kiri tán jọ ń ya wọn tán jọ ń gbéra wọn kiri nínú mọ́tò ẹ bá gbọ́n gbogbo ìgbà tí bàbá náà mọ̀ sí òní kinní kan rèé ẹ wo bàbá ó tún ti ń transfer owó ọmọ yìí ó kinní kan ló tún fẹ́ bàdàn gbogbo ìgbà yẹn wọ́n ti di ọ̀rẹ́ but láftà tó wá di June bí June ending to July ní bàbá lọ bá Wùmí pé òun ní láìkì rẹ̀ gidi gan ni òun nífẹ̀ẹ́ rẹ̀ òun dẹ̀ fẹ́ kó bímọ fún ọmọ òun lọ́mọ 22 years old nígbà náà òun fẹ́ kó bímọ fún ọmọ so torí pé Ọlọ́run sọ fún un pé ó máa bí ọmọ kan ọkùnrin ló máa jẹ́ bàbá ni Ọlọ́run rán àsángẹ́lì ń ló di áńgẹ́lì tó jíṣẹ́ fún Màríà jóòní bàbá náà wá di bàbá tó jẹ́ Joseph gbẹ́nàgbẹ́nà wọ́n ní pé Joseph la ránṣẹ́ sí ní jóòní pé oyún tíyàwó rẹ̀ ní o gbọ́dọ̀ gbá ọgbà ní ìsìn Joseph gangan la wá ránṣẹ́ Joseph gangan la wá rán ní sẹ́sà. ìgbàṣẹ́ mi ò ní sọ́ọ̀bù sọnù. Joseph kápẹ́ńtà yẹn gangan la wá rán ní sẹ́ńsìn láti rán ní iṣẹ́ síta pé Maria tó wà lẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ẹ tí ẹ lè pàtẹ́wọ́ fún mi ẹ lè sọ lọ́ọ̀bù fún mi bí mo tó ń fún dùn nínú ẹni ọmọ ológo tó ń dùn yín nínú ẹni ọmọ ológo pàrònú rẹ now so bàbá ni Ọlọ́run káfẹ́ńtà àtàyè ìsìn káfẹ́ńtà nowadays ayé ti àwọn Gen Z Ọlọ́run wá rán sí Gen Z tí ń ṣe Maria Gen Z wípé ó máa lóyún kan oyún tó dẹ̀ máa níyẹn ọkùnrin ló máa fọmọ yẹn bí tó bá dẹ̀ ti bí ọmọ yẹn máa jẹ́ ó máa wà popular gan ọmọ yẹn ló máa ra pósí fún òun o èyí tó jọmọ tiẹ̀ gangan tó jọ lókìkí lọ́wọ́ yẹn kò lè ra pósí eléyìí tó ṣe máa bí yẹn gangan ló máa ra pósí nígbà tó ń bá dàgbà tó bá tó bí 80 years yẹn náà ọmọ yẹn náà ti wà ní bóyá bí 26 years old ńgbà náà ní èjì ọmọ rẹ̀. àdúrà ni bàbá gbà fún rẹ̀ àdúrà ni ọmọ ló máa ọmọ ló máa sìn ṣé wọn pọ kò ní ọmọ òun ló máa sìn ọmọ náà ló máa fẹ́ sọ. ilé tọmọ ò lè sìn ṣé ńgbà tó bá ní kí ọmọ rẹ̀ ò ní sìn. bó ṣe yẹ kó sọ́nà ni ọmọ náà ló máa sìn wọ́n èrè ara ọmọ wọn ni. àtọmọ n tó yẹ kó jáde mẹ́rin. àtọmọ bẹ́ẹ̀ ni bọ̀tẹ̀ yàn nílò bẹ́ẹ̀. àti bàbá rẹ̀ àtòun gbogbo bàbá náà sọ pé ikú òṣà ní pọmọ òun lásìkò pọmọ ọmọ òun ọ̀rọ̀ yẹn ló bá àdókò yẹn pé àgbékalẹ̀ yẹn ni. bàbá Mohbad ò ní àgbékalẹ̀ ni. ní presentation rí ni màtà. tẹ́lẹ̀ máa fẹ́ sọ àwọn ọ̀rọ̀ míì tó jẹ́ pé presentation bàbá Mohbad máa ń wrong etí táyé máa ń gbọ́ wrong presentation yẹn ń làwọn èèyàn ṣe máa ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ bọ̀ kì í fẹ́ dúró lọ́dọ̀ àwọn tó máa sọ ọ̀rọ̀ fún wípé ọ̀nà báyìí ni kẹ́ ẹ lo ọ̀rọ̀ yìí gbà níjọ́ báyìí. Agídí Èkìtì yẹn nìyẹn tẹ́ bá wá correct wọn àwọn nǹkan mú yín ní nǹkan tí mo máa ń correct nínú ọ̀rọ̀ rẹ̀ pé mistake ló ń ṣe ń bí àwọn people yóò dẹ̀ rí pé òun ṣe àṣìṣe torí ó tún máa tún nǹkan yẹn sọ níbòmíì mọ́ ó tún máa tún sọ kò rí gbọ́ yẹn. now lẹ́yìn ìgbà yẹn ni wọ́n wá lóyún ni Joseph wá ránṣẹ́ náà bá náwọn gbàdúrà láàrin ọ̀sẹ̀ méjì tí bàbá gbàdúrà ní July 1st náà bẹ̀rẹ̀ àwẹ̀ yìí. lọ́nà ọmọ yẹn ti tẹ bá calculate ọmọ yẹn ti lóyún 2 months. ẹ parí ọ̀rọ̀ mi náà ẹ máa analyse ẹ má bínú. ẹ jẹ́ rẹ́rìn jàre. Ìgbìdarí olórí kan lọ títí mi madam yẹmi mo rí yín mà ṣe rí nígbà tó dẹ̀ di bàbá Mohbad níbi tí áńgẹ́lì ẹ mọ̀ pé bàbá Mohbad gangan ìṣe áńgẹ́lì of nowadays Gen Z time after 2 weeks tí bàbá gba àwẹ̀ fún wọn tó pray fún wọn tó ń fún wọn lómi pàápàá láàrin ọ̀sẹ̀ méjì according to Wùmí
Báńgẹ́lì ṣe sì sí oyún nù ẹ̀yin tẹ́ ń wóyún ẹ lọ bá Joseph Alọ́ba ẹ lóyún ní kíákíá ẹ lóyún ní kíákíá tó fi jẹ́ pé ọ̀sẹ̀ kejì ló bá dẹ̀ lóyún nígbà tó máa fi di August 5th ni Wùmí bá lóyún dé ní August 5 o wọ́n wà nígbà tó kọ́kọ́ lóyún yẹn bàbá ò ní pé kó lọ mú fámìlì wá ìgbà tó yún dóṣù méjì kò mú fámìlì wá ìgbà tó di October tí dàṣẹlẹ̀ láàrin Túndé àti Mohbad ní Malians house Wùmí ti lóyún tó fi bá Túndé jà pé òun ò fẹ́ Túndé mọ́ inú ilé Malians ló wà tó lóun ò ní ìdí ẹ̀mọ́ tó lọbẹ̀ tó kójà lọbẹ̀ tán fi nà ìgbà yẹn náà fi nà án tán fi yaṣọ ẹ̀ tó fi di wípé tí Naira Marley fi ní ó ti ya wèrè ó ń bugi gentime yẹn October lóyún ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ Wùmí wà nínú oyún nígbà tó máa fi di November ni Mohbad release orin tó kó ní Malians ló release orin weekend yìí gbàgà ó release audio rẹ̀ síta ìgbà tí fídíò rẹ̀ máa jẹ́ ó release fídíò rẹ̀ ní December ní ó release audio ní November is it not 8 so ó wá November 8 ìgbà tó wá di December 20 December 12 ni no ó dàbí pé November 22 ó release fídíò dídá ìgbà tó wá di December 12 ni interview tẹ̀ ń wò yìí December 12 ló ṣe interview yìí December 12 ń ló ṣe interview yìí ìyá Mohbad dẹ̀ máa ń sọ pé òun bá manager Mohbad nínú ilé òun bèè lọ́wọ́ mi pé talent tó máa ń sùn sórí bẹ́ẹ̀dì wọn Wùmí wà ní oyún gbogbo ìgbà náà o talent tó sùn sórí matrimonial bedroom ẹ̀ ń gbà náà á ní manager ni. a náà wò láìkí ẹ. ìyá lòun ò láìkí ẹ so ká má wàá sọ̀rọ̀ pé nígbà tó di December yẹn tọmọ yẹn parí interview tí ìmọ̀ ẹbí tó tún release orin weekend síta pé oyún yìí ṣe àlébù ńbẹ́ńbẹ́ bàbá dẹ̀ máa ń gbọ́ gbogbo orin Mohbad bàbá ò ṣe kankan lé lórí lead ẹ̀ ìgbà tó wá di January ni wọ́n tó wá sọ pé àwọn nídìí ẹbí Wùmí January ni wọ́n ṣe ìyàwó Mohbad lẹ́yìn ìgbà tí wọ́n tún wá ṣe ìyàwó yẹn tán Mohbad tún wá release another orin mi ní January 31st ń ní ọmọ mi ó lè kú npobi o olóyin o marital be like Maria Joseph pẹ̀lú Maria ẹtún again Joseph pẹ̀lú Maria I sabi for my area e make me sleep like malaria ṣé ti gbọ́ mi lẹ́yìn ìgbà yẹn ló tún wá fún wa ní orin Joseph pẹ̀lú Maria another Joseph pẹ̀lú Maria mi another Joseph ó tún wá sọ wípé ìgbà ló ti sọ pé pàdí mi tó ń jẹ́ jajẹ. yà síbẹ̀ mi mo lòdò èmi ni mo lòdò yẹn ó lè pẹ́ ẹja mo lè pa kóté. ta ni pàdí tó ń jí ẹja Mohbad jẹ ta ni pàdí rẹ̀ tó nígbà tíyàwó wà nínú oyún tó ní pàdí kan jí ẹja jẹ pàdí wo ló wà ní tíyàwó rẹ̀ ń bẹnu oyún tó tún jí ẹja jẹ tí Mohbad fi ń kọrú orin ibú bẹ́ẹ̀ yẹn nígbà tí wọ́n ti lọ ṣèyàwó dé ẹ mọ́ gbàgbé pọ́n ní Mohbad sunkún níjọ́ introduction tó ń ṣe yẹn tán ló wà nínú mọ́tò tó ń ké àti gbà yẹn báyìí lọ́mọ yín ò ti gbádùn mọ́ náà wọ́n ti jó dídí adìyẹ lé lórí ìfẹ́ ti fẹ́ yí lórí Joseph pẹ̀lú Maria I sabi for my area e make me sick like malaria pàdí mi èmi mo lòdò yẹn now ẹ jẹ́ ká wá wo interview tá ń ṣe lọ́wọ́ ẹ̀ interview tá ń gbọ́ yìí ó release eléyìí ní December 2022 ló release ẹ̀ máa fi déètì ẹ̀ wọ̀nyí nígbà tí ìyàwó wà nínú oyún already ló release orin yẹn jáde ó yá let's continue. That means Marita looks like Mary in the Bible. Okay. Okay, I'll turn to Joseph. Then we have a child. ẹni pé àwọn èèyàn gan gbé ẹ̀rín àwọn tó wà bẹ́ẹ̀ gan rẹ́rìn wọ́n fọ́. Jesus Christ. Then Joseph and Marita be like, okay, you know feel like Sha about the past here. I know you know that. If you check, that means if you think you are bad, I am bad. I'm tight, you know, rich. Yeah. And you. Ta ló gbọ́ nǹkan tọ́mọ yẹn sọ ńbẹ̀ yẹn ta ni ó analyse àárín yẹn ṣé wà ń bí abẹ́ ti lọ. hello. ẹ tún play lẹ́ẹ̀kan sí ẹjọ́. we are here. ṣe sẹ́yìn díẹ̀. Marita looks like Mary in the Bible. Okay. Okay, I'll turn to Joseph. Then we have a child. Jesus Christ. ẹni páwọn tó wà ń bẹ̀ gan fọ́ wọ́n rí ẹ̀rín. tí sátẹ́ni ẹjọ́ ẹ má bínú ṣé mo lè sáré sọ̀rọ̀. ó yẹ sọ̀rọ̀.
ṣé wọn pé likely kò jẹ́ pé orin yìí gan ló bí wọn nú tó ṣe ṣekú pọ̀ mọ́ yìí. n tó fi ń jìyà gangan nìyẹn àtìgbà tó ti ṣe orin yìí láti ṣé wọn pé explanation yóò wà clearer. bẹ́ẹ̀ ni. ṣé wọn kó gbà tó ní Mary àti Joseph oyún ẹ̀mí mímọ́. ẹjọ ẹ tún play ẹ má bínú ẹjọ. Do you break down of the song? For weekend, yeah. So how do I go about it? I would say the lyrics. You just talk about it like to a certain part, and you explain what that part means to you, and what you would take away from the part. Okay. Let me start from the middle part where I said, Marita be like Maria. I would turn Joseph and Maria Jason. That means Marita. Just like Mary in the Bible. Okay. Okay, I'll turn to Joseph. Then we have a child. Ṣé ẹ ti gbọ́n tó wí bẹ̀ yẹn? Ó ní Marita is like a Mary in the Bible. Then ó máa turn to Joseph. We have a child. Àwọn ní ọmọ tó ń jẹ́ Jésù lọ́wọ́. Ẹ máa wá gbọ́ ẹgbọ́n tó sọ pẹ̀lú lẹ́yìn. Interesting. Jesus Christ. Joseph and Marita be like, okay, you know feel like about the past, yeah. I know you know that, say you know if you check that means if you think you are bad, I am bad. I have like, you know, rich. Yeah. Ṣé ẹ ti gbọ́n tó wí bẹ̀ yẹn? Ẹ yẹ sọ. Gbọ́ orí bá kan. Okay. Ó ní tó bá rò pé òun bad. Ó ní tó bá rò pé òun burú. I'm better than you. Ó ní tó bá rò pé olóhùn tún burú jù wọ́n lọ. Ẹ mọ̀ pé bó ṣe bẹ̀rẹ̀ lórí àgọ́dọ́nù jẹ́jẹ́ okay, you no feel light, sir. And a bad past, yeah. About the past, yeah. A bad past. I know you know that. I know you know that. You know fit check am. Ìyẹn mi pé kò lè wo. You know fit check am. Date. O lè yẹ wò rárá. Yeah, to ovulation. To take. Ó wá sọ mẹ́ pé ó ní tó bá rò pé if she thinks she's bad, òun gan burú jù lọ. Kó mọ̀ rò pé òun ò mọ ohun tó ṣẹlẹ̀. Ó ní àmúpadà. Òun ló fi wá sọ nínú ọ̀rọ̀ yẹn wípé bó bá rò pé o lè gbé irọ́ lé mi lọ́wọ́. Mathematics teacher wey no get money. So òun wá mú orin bọ̀bọ̀ kan tó ṣe kinní lòun fi wá wò pé mathematics teacher máa ní kinní kan òun wá wò pé mathematics teacher tí ò lówó lọ́wọ́ jagbajantis ni. So like them feel like ma pawó mi every weekend kó máa gbé ká máa tọ́ Jésù. Ẹ máa gbọ́ torí. Wọ́n don play card yẹn. Sorry Ọlọ́run. It is well. Ọba àánú. Okay, me I know money. I don't know mathematics. Mathematics is we not get money. Ṣé ẹ ti gbọ́ túmọ̀ tó sọ mẹ́ pé ṣé bí wọ́n lo dẹ̀ mọ́ calculation n tó gbé wá? O mọ̀ pé owó èmi mọ̀ tèmi èmi máa ń lọ sí club every weekend. Èmi ò kúkú mọ̀ nǹkan kan èmi ò dẹ̀ mọ̀ òwe mi ò mọ̀ mathematics ìwọ tó dẹ̀ mọ̀ mathematics tí mi ìmọ̀ ìgbà tí mo ṣe tí mi ìmọ̀ ìgbà tó dé tó sáré sọ pé oyún dé n tó ń sọ bẹ́ẹ̀ ni pé tó bá sọ wípé o lè ìwọ gbọ́n èmi gan ọmọ ọgbọ́n ni mi èmi kàn fi ẹlẹ́kẹ́ mi kàn máa pawó pé wọ́n jọ ń play káàdì yẹn ṣe get me Mohbad play along ó play along bí ó gbójú ń bẹ̀ ó play along bí pé ó gbójú ń bẹ̀ n ló fi wá òpó máa tọ́jú ọmọ yẹn ó máa fi ọmọ yẹn bí ọmọ yẹn jẹ́ ẹni tó ní ọmọ yẹn ní good heart ọmọ yẹn ní good heart ló fi lè di wípé ó tọ́jú ọmọ yẹn ó like ọmọ yẹn ká má parọ́ Mohbad like Liam gan. Ọmọ yẹn. Mo ń gbọ́ yín. Àtẹ́ni òun ló jẹ́ kó mú ibi tó ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ó ní can you tell me the secret about the fine boy nígbà tí Wùmí ń rí fàásì pé kó wo òun àti Liam pé òun ló yẹ kó jókòó sáàrin pé kó wo fine boy yẹn Mohbad wá béèrè lọ́wọ́ ẹ̀ pé can you tell me the secret about the fine boy ojú ẹ̀ change kò mọ nǹkan tó máa sọ. So ẹ jẹ́ àgbọ̀ tán kí ni aló ló mọ tó ṣe microphone yín tó ń dún bíi aáyán bígbà tí oyin bá ń dún àkúmọ̀ bóyá ẹ̀ ń sin oyin nù ní. Mathematics is we not get money. So
That one, I used to listen to Sound Sultan too, so I had that line in my head. Manti is here. Yeah. So, mathematics teacher when you get money because we used to see money on the board. Where is it now? Yeah, well, so it's like Jabba Jantis, man. Yeah. And you don't need to know mathematics before you can count money. Yeah. Honestly. Yeah. That's the truth. That's interesting. I love that. I love that your music is so full of cruise. What's your favorite Mohbad song? Backside. God, you're my ghost. That's so good. That's a nice. I discovered that song. It was December. I came out in December. Yeah. Came out, yeah. When I was. Why do you like dropping your songs in December? Why do you drop your bangers in December? Because that's the time. Yes, no. It's important. I might not drop sub all the year, but yeah, that's December. No, don't worry. I'll drop. I love that. I love when people just know their pattern, what works for them. Yeah, just back it up with prayer. As long as you know that this is what works for me, just do your own. I'll come true for me. You come true for me. I used to listen to that song all the time when I was in Ghana. I love it so much. It's even the artwork for me. Oh, the artwork. Yeah, I want to talk about that. Like, people have this view that street pop acts, they don't care about every other thing apart from the music. Like, they don't care about the art, don't care about how their music appears. Like, what do you take decisions around those things? Like, what the song art, how it looks? Do you make basically, do you have a say in everything that goes on about Mohbad? Or it's just apart from the music, or music? you just care about the music? Yeah, you need to come again, that question. Okay. To get to that. As an artist, do you just care about the music, like putting it in the music and leaving it to the managers to sort out everything else, or are you involved in every single thing I love it. I'm 100%. I love it. That's important. Yeah, because I listen, like, whatever you say in your song is what will happen. I learned that too. Like, I might say, I say something, then I don't have a cash. I shall talk about so I'm always more careful what I say in my song. Yeah. Because I don't go upon Jesus Christ. For real. I love that. Thank you. So I'm always involved. Like, that's good. That's good. It's been like 2 years since, like, well, do you have a project on the way? What's happening? Sure. You have a project. What's coming next? Coming next for you? More singles. I have my album. Oh, you're not going to get an album. You're not going to get an EP. You know. You can't know yet. I'm weather. But I feel like it's going to be an album. Yeah, I already have an EP. And I feel like I'm due to have an album. I want to ask one thing before we round up. So we're rounding up now, but I want to ask one thing. I like to ask artists this thing just to understand their perspective of life. Like, what would you say makes you stand out, makes you different? What's when we're talking about the Nigerian Afropop conversation, why do you stand out? Yeah, because I stand out like I'm a very serious person in real life. But in my music, I don't take music seriously. No. Things, I don't really take it so, ẹ jẹ́ ká padà sí ibi tá a wà tẹ́lẹ̀. Ó ti sọ ọ̀rọ̀ tó fẹ́ sọ tán nípa ọlọ́mọdé. So, ntí ẹ̀yin bá wá fẹ́ sọ lé lórí, kẹ́ wá sọ kó tó di pé a máa padà play fídíò bàbá Mohbad tó jáde. So, ṣé ti pick àwọn point tí ẹ fẹ́ pick nínú ẹ̀. Ṣé ti wá pick ẹ̀. Àwọn point ẹ fẹ́. Yes, ma. God. Nǹkan tí
à ń gbọ́ yín. ẹ ló Sátẹ́ní òkè ẹ máa rí i pé múdù ẹ̀ yẹn kọ́kọ́ change ó bàjẹ́ nígbà tó fẹ́ sọ̀rọ̀ yẹn múdù ẹ̀ change ojú ẹ̀ change ó dàbí pé ó fẹ́ sọ àṣírí tí ò yẹ kó sọ síta but at that moment he has to say it and thank God pé ó ọ̀rọ̀ yẹn sílẹ̀ ọ̀rọ̀ yẹn ni àwa kan dúró lé lórí because látijọ́ tí mo ti gbọ́ kinní yẹn ọjọ́ ìlèmí ti tẹ̀lé pé òun kọ́ ló lọ́mọ ó ní Marita be like Maria àgòtọ́nu Joseph a máa bí Jésù Marita be like Maria a máa ṣe bó ṣe wù wọn kò ní í ṣèṣù ó ní you no be like ṣá about the past ṣá you no be like now gbà tó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ wọ́n ní kí ló tiẹ̀ rò débi orin tó kọ ẹ̀ kí ló fẹ́ mú jáde ẹ wo bí tó ti lọ bẹ̀rẹ̀ ó ní let me just say something about this part ó ní we all know Maria in the Bible ó ní then ó ní I am Joseph and we born Jesus kí ló tún kù tá a fẹ́ gbọ́ there is nothing else tá a fẹ́ gbọ́ ó ti fúnra ẹ̀ ṣe clarification tó bá gbélé gan déwájú adájọ́ gan tó rí ẹ̀ pé gan mọ̀ pé ọmọdé ti sọ pé òun kọ́ lòun ní ọmọ ṣùgbọ́n ibi téèyàn ò sí Ọlọ́run wà bẹ́ẹ̀ èmi mọ̀ pé Mohbad ní ọmọ síta because I had a dream mo dé rí ọmọ yẹn tòótọ́ mo rí ọmọ yẹn Ọlọ́run fi hàn mí Mohbad ní ọmọ síta but not Liam mi ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ nígbà tó bá tó àkókò Ọlọ́run á gbé ọmọ ẹ̀ jáde níbi tó bá wà but for now ọmọ yẹn ò lè tí ì jáde báyìí torí pé ọmọ yẹn Ọlọ́run sì gbé pamọ́ fún sáà kan ọ̀rọ̀ ọmọ Mohbad dàbí ọ̀rọ̀ Jésù Ọlọ́run ní agbára láti sọ pé òun fẹ́ protect Jésù náà but Joseph Ọlọ́run kọ sí àwọn òbí Jésù ó ní kán gbé Jésù lọ pamọ́ síbì kan ná for the meantime ìgbà tí ọ̀nà dẹ̀ clear ó ní kán dá padà sí gbòòrò he has every power láti sọ pé kán protect ẹ̀ but ó mọ̀ọ́mọ̀ ní kán gbé just like báyìí gbọ́ ọmọ Mohbad pamọ́ báyìí a time is coming ẹ máa wo everybody will rejoice omijé yẹn máa di ẹ̀rín fún wa because bíbélì ní pé ó ní bí ẹkún bá pẹ́ di alẹ́ kan ayọ̀ ń bọ̀ lówùúrọ̀ lórí ọ̀rọ̀ ọmọ Mohbad a máa gbẹjọ́ fẹ́rí sùn lórúkọ Jésù thank you ma God bless you my submission. ẹ ṣé gan ni ẹ ṣé ma thank you ma ẹ lọ́pọlọ púpọ̀ ta ló tún fẹ́ sọ̀rọ̀ ó dà pé mo gbọ́ pọ́n ní Sómò jáde àbí Sómò sọ̀rọ̀ bí kan ó yẹ ta ló fẹ́ sọ̀rọ̀ ṣé kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ mọ́. Hello Sister Teni mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ kan náà tí mo ti sọ yẹn náà ni ṣé àwọn pé mo yẹ̀ṣẹ̀ ń ronú sí i ní sìn pé I am sure pé gbogbo nǹkan tó ń bí Wùnmí inú lélẹ̀ ṣé àwọn pé ó ti kọ́kọ́ ṣe fídíò kan tó ṣe ní live which is ti Sister Mojoyinolúwa tó ń sọ pé ó ní àkíní secret behind this fine boy Wùnmí lanu báyìí ni ó dẹ̀ sáré pa show yẹn kò tí ì yé yín gbogbo yẹn náà máa ti wà nílẹ̀ accumulation of anger of so many things ìwọ tó ò ṣe dáadáa tó dẹ̀ fẹ́ jèrè ibi tó ò so sí I don't get it ó wá mú ọmọ èèyàn ó wá mú ọmọ èèyàn tó ga tó yìí ó wá mọ̀ ó ṣekú pa tó dẹ̀ ti ń threaten ẹ̀ tẹ́lẹ̀ pé ó máa ba kárí ẹ̀ jẹ́ tọmọ yẹn wá ń dé gbogbo nǹkan tó fi ń threaten ẹ̀ tó ń dé mọ́ra ká bẹ̀rù Ọlọ́run o ká bẹ̀rù Ọlọ́run bọ̀ èmi mọ̀ pé ìdájọ́ máa wá ó lè pẹ́ díẹ̀ ni ó máa wá ìdájọ́ máa wá wàláhì ìdájọ́ máa wá because ẹ̀dá kò ní pẹ́ ẹ̀dá kan kó wá mú jẹ èmi mọ̀ bó ṣe ń sùn o ìmọ̀ bó ṣe ń sùn online ìmọ̀ bó ṣe ń sùn I'm sorry ìmọ̀ bó ṣe ń sùn o but gbogbo ẹ̀ jùlọ Ọlọ́run àfọmọ yẹn ní justice rẹ̀ nísìsiyìí tí àbẹ́ẹ̀dẹ̀ tí ó tẹ̀lé ẹgbẹ́ ẹ̀ ní kò sùn ẹgbẹ́ ẹ̀ ní tí kò bá mu gbà àti smile up ó ní kò lè sùn ẹ̀yin náà imagine ó ní tí ò bá mu gbà àti imagine kọ́mọ wà lórí adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn Ọlọ́run àfún ní justice rí Ọlọ́run àṣekú ní ìsinmi fún àmọ́ tí ó bá tún ayé wá oh my God àmọ́ ibi tó máa yà sí bẹ́ẹ̀ ni o àmọ́ ibi tó máa yà sí wàláì abiyamọ lèmi náà ọmọ mẹ́fà dẹ̀ lọ́lọ́run jogún fún mi kò dẹ̀ sí kankan tí mo fi lẹ̀ despite pé gbogbo ẹ̀ náà ó rọ̀fù àjọ ń rọ̀fù gbogbo ẹ̀ pọ̀ ni gbogbo ọmọ ológo ilé wa ò ní kú mọ́ wa lójú àní ṣòfò ọmọ lágbára Ọlọ́run gbogbo ẹ̀mí tó ṣe iṣẹ́ náà ló máa jẹ́ ẹni tó ṣẹlẹ̀ sí náà àfihàn wọ́n but gbogbo ẹ̀ jùlọ ká wò ká kọ́ ẹ̀kọ́ tó pọ̀
nínú ọ̀rọ̀ Mohbad èmi ti kọ́ yìí tó jẹ́ ti tèmi mo ti yọ ń bẹ̀ o tá bá bínú sọ̀rọ̀ ọmọ wa ká fà wọ́n mọ́ra ìfàtọ̀ tá bá ń bá wọn sọ̀rọ̀ tó ọ̀fẹ́ gbọ́ ká má fi wọ́n sílẹ̀ ká ṣáà má fi kọrin sí wọn létí Ọlọ́run á yí wọn padà fún wa Ọlọ́run á ṣe wọn bá ṣe fẹ́ àní dààmú lórí gbogbo wọn àdẹ̀ní jèrè ìtìjú lórí ìkọ̀kan nu wọn because gbogbo ọmọ Gen Z tó wà ń tà ń sìn àwọn ọmọ tẹ́ ń bọ́ tọ̀hún náà robọ́ wọn ti dàgbà tọ́dẹ̀ yìí gbowó oúnjẹ lọ́wọ́ yín ẹ máa bá wọn sọ̀rọ̀ máa ga pá báyìí ni sèyàn onígbójú irú èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọ́mọ kan bá ti kọjá ẹ̀ máa ra pátì ní mí ìṣeyẹ mọ́ ń sìn o. ẹ fi wọn ṣàdúrà ni. kò sọ́mọ tẹ́lẹ̀ lè especially àwọn eléyìí láyà nínú wọn ẹ fi wọn ṣàdúrà ni. bẹ́ẹ̀ ni ṣé pé náà làwọn ń ṣe ni abiyamọ ń fọmọ ṣàdúrà náà ni Ọlọ́run àbá yí wọn padà ni òbí ni ò ní gbà èmi tẹ̀ ti fi Mohbad kọ́gbọ́n aláì wọ́n ti fi kọ́gbọ́n o tí bá bọ̀ ọmọ mi rí máa tún fáwọn mọ́ra ni o torí ilé ẹni láti jẹ́ ó ṣe kó rí ni. nǹkan tí mi kàn fẹ́ sọ ẹ má bínú ìyá mi nǹkan tí mi fẹ́ sọ ń bẹ̀ ni pé ṣe rí Mohbad ò ní ẹni tó ń bá sọ̀rọ̀ Wùnmí ní àwọn tó ń bá sọ̀rọ̀ dáadáa tó gbé rìn ṣe understand mi Wùnmí ní àwọn tó ń bá sọ̀rọ̀ Wùnmí ní ó ní àwọn olùkọ́ àbọ̀ làwọn Yorùbá ṣe máa ń sọ but Mohbad olùkọ́nà mi àwọn tó ó ní àwọn tó ń rojọ́ fún àwọn olùfisùn àwọn tó máa fi ọ̀rọ̀ ẹ̀ sùn àwọn yẹn ti back up ẹ̀ wọ́n ti mú rìn wọ́n ti mú rìn àjò tó jọjú orí ẹ̀ lọ lórí ọmọ ọlọ́mọ lórí ẹ̀ ó pẹ̀lú nǹkan tí bàbá yẹn fi ń bínú sí Mohbad pé kò tọ́jú òun kò ṣe kò mọ̀ bàbá gẹ́yìn ti rìn gẹ́yìn rìn tó ju ìdí adìyẹ mo ní kò mú rìn lójú ìdí adìyẹ adìyẹ gbígbóná gbọ́dọ̀ jẹ ìfẹ́ gbóná ó gbọ́dọ̀ jẹ ní gbígbóná kó tó tutù. adìyẹ gbígbóná tó yẹ o yes gbígbóná. tegun lówó Mohbad fẹ́ràn tegun ni tomi ẹja rẹ̀ gbogbo tó ń bẹ̀rẹ̀ ọlọ́mọ jẹ́ báyìí wọ́n máa làágùn ni. because gbígbóná ni nà ìfẹ́ gbígbóná. ìfẹ́ gbígbóná ni nǹkan tó bọ̀ wá dùn mí ni pé lẹ́yìn ìgbà ẹ jẹ́ kí n sáré sọ kínní kan fún yín kì í ṣe búlì ló wíìkì Mohbad nìkan o ìfẹ́ yẹn gangan ni tó wíìkì Ọlọ́run kò ṣe búlì ìfẹ́ gangan ló máa wíìkì ènìyàn kì í ṣe búlì yẹn ṣé wọ́n ẹ̀sẹ̀ mi ò ṣe máì láti tọ́jú sí i. téèyàn bíta bá ń lé ní ṣe bínú ilé ló yẹ kó tẹ́wọ́ kó gbàyàn kó dẹ̀ dúró tìyàn ìta ń lé bọ̀ ó tún dénú ilé ó tún kan àgbákò ó tún di pé lóru nìwọ náà máa lọ gbogbo ṣe ń sọ̀rọ̀ yẹn ni a ló tún ti ń lọ wọ́n ní ọlọ́dọ̀ ní Mohbad máa bẹ́ẹ̀ ni tí Mohbad máa tẹ̀ ẹ́ jáyọ̀ nínú fídíò yẹn. fídíò kan tí mo aráàlú ìjọba fún rẹ̀ sọ tó pe Mohbad tí Mohbad sọ pé òun ò ní sí ẹ pé anybody òun get pé ẹnìkan kò nífẹ̀ẹ́ òun ó sọ ó ní nobody loves me. I observe that nobody loves me. kí ni nǹkan tó lè kò rí nǹkan kan sọ kò rí ọ̀rọ̀ sọ kéèyàn má lè sọ pé mo mísì bó ṣe máa ń gbé ọmọ bó tiẹ̀ kọ́ lá pé bó ṣe máa ń ṣe sí ọmọ yẹn èmi gan kọ́ ni mo tiẹ̀ kọ́kọ́ mísì ẹ̀ ọmọ mi ló kọ́kọ́ mísì ẹ̀ kì í ṣe ọmọ yẹn kó tiẹ̀ kọ́kọ́ sọ pé ọmọ yẹn ó mísì ẹ̀ mísì gbàdéjọ́ máa ń ṣe. bàbá yẹn ló pọ̀ jù ní fún jù torí àwọn ọlọ́run ní jẹ́ ká lose bàbá yẹn bàbá lọ lose kọ́lọ́ má jẹ́ ká lose because tí ọmọ bá tiẹ̀ ṣẹ̀ yìí ó yẹ kẹ́ tiẹ̀ as a pọ́ọ̀sẹ̀ tí wọ́n ní orí ọ̀fẹ́ pé wọ́n jẹ́ ìrọ̀ṣọ́ náà ó yẹ káwọn gan gẹ̀ẹ́sì pé gẹ̀yìn ẹsẹ̀ gùn kò ń ṣe ọ̀rọ̀ pé ojú lásán mọ́ because ìgbà tó rí pé Mohbad ti ń mọ̀ ó ti ń mọ̀ pé ọ̀rọ̀ òun ò ń ṣe pé kínní ó ti lọ ṣe oríṣiríṣi iṣẹ́ fún bọ̀bọ̀ rẹ̀ because mi èrò pójú lásán ni ó ti get pé nǹkan lòun lóyún sí ẹ̀ náà wọ́n dẹ̀ tún ṣe jọ wà gbogbo ìgbà tó dẹ̀ ń búlì ẹ̀ yìí gan-an mi rò pé Wùnmí ké gàjàrè síta rárá ní ìrí fídíò ẹ̀ kankan pé kọ́jọ kọ́ ṣàánú òun nǹkan náà. ẹ jẹ́ kẹ́ bá mi mú tí mo fẹ́ gbọ́rọ̀ tí ọmọ ẹ̀ sọ. It was because Mo was driving fast that day. That when we left Paso's place. Izomo, because what she said in a
interview, she said she was having issue with you in that video, not with Mo. Don't worry now, this week people will see the video now. Alright, no wahala. There is evidence that will back it up. He said you guys should not worry. Ó dàbí pé Somo wá sórí péjì kan tó ti sọ̀rọ̀. So wọ́n wá ń sọ fún Somo, wọ́n wá ń bi ilé tó orí page Perkins, orí page Perkins, Perkins. Ọ̀dọ̀ Perkins ló wá mà. Ọ̀dọ̀ Perkins. Ọ̀dọ̀ Perkins. No, ọ̀dọ̀ Just Me. He say Perkins, Just Me. Perkins gan wà níbẹ̀. Just Me, ọ̀dọ̀ Just Me ló wà ní. He say Perkins, Just Me. Just Me lẹni tó invite ẹ wá. Òun náà wà níbẹ̀ ní máa rí. Ni Just Me yẹn, ọ̀rẹ́ Perkins. Ẹ máa gbọ́. Sẹ́rí ó wá ń bi léèrè wípé sẹ́wọ̀n pọ̀ ń ló release voice note yẹn. Voice note ibi tí Wùmí tí Yàtúndé ti ń fẹjọ́ Wùmí sùn. Wọ́n lò ló release voice note yẹn. Wọ́n wá ń bi léèrè so ọ̀rọ̀ tí bọ̀bọ́ yìí sọ ó tako tí bàbá Mohbad sọ ń ta. Tí bàbá ní wọ́n chase ẹ̀ wọn àti Wùmí náà jọ ń jà wọ́n wá chase ẹ̀ how to lóru ọmọ pásítọ̀ ni ó takora wọn. Nǹkan kan wà nínú ẹ̀ why tí bàbá ń defend ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ a gbọ́. I swear to God, I don't have any problem. Even when she was pregnant, are you hearing me? When she was pregnant, are you hearing me? Is everybody here? Yes, we can hear you. Yes, even when she was pregnant, I was the one that used to pack this thing for meat. Doing like I swear to God, I used to pack her meat. Even things I used to, even when she's tired at time that she can't bend down, I would be the one that would make this more do things. Yes. So me, I don't have any problem with anybody. I don't have any problem with anybody. Bọ̀bọ́ yìí try fún gan ẹgbọ́n tó wí. Ẹni yìí ti sọ ní you are baba baby. Àwọn èèyàn ya wèrè gan o. You are baba baby. Ó nígbà tí Wùmí gan wà nínú oyún, ó ní tó bá ń bì. Ó lò máa ń kó èbíbí rẹ̀. Ẹni tí tó bá ṣe, òun ló máa ń ṣe. Tí kò bá lè bẹ́ẹ̀ndì gan, òun ló máa ń dáná. Òun kó èbíbí Wùmí. Bàbá bébí ó yá. Maybe she misplaced that talk. She misused it. She misused it. It was not with me. Ó ní Wùmí misuse gbogbo nǹkan tó máa ń ṣe fún. Okay. She won't use you popular there. No, me, I just did my day now. Me, I used to, if she comes out any other interview, you will hear me. I used to ask about her and the son. Even I used to check up with, I don't know, my friend's wife. You understand? Because we've been for a very, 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 very long time. So she can't say we have misunderstanding. Somebody they talk because me say if I go one food, they talk about you for one food. They talk about you for Pile too. If you know how many things I don't do about you, say make I just get your information, may I get your number. Me, I deal with him all day. I'm very good, and even to Cynthia, I say, if she send me around, I will go. Nobody can do that. You understand? To make everything is in place. I mean, I'm not a person that used to maybe be saying, I know this one, that one. Me and even to come to anywhere he's going, I used to follow him. So even midnight, if you call me that he has a record in the midnight that the person is was not me and her because. Ó nìyẹn o. Ọ̀rọ̀ wọn takora wọn báyìí o kí wá lẹ fẹ́ ṣe sí o. Ó lẹ́ni bó lóun àti wọn ò ní ìṣù kankan, àwọn ò ní àtakò kankan. Ìgbà tí Wùmí gan lóyún gan, òun bá Wùmí kó èbíbí ni. Báwo ló ṣe máa bá Wùmí kó èbíbí? Ó mà wà lóyà gan, ó ló misuse ni now. So anyways, kí lẹ̀yin èèyàn lọ sọ sí ibi kékeré o? Kí lẹ rí sọ sí? Hello.
à ń gbọ́ yín mà. Bọ̀bọ́ yẹn ẹ jẹ́ bọ̀bọ́ kí yẹn tẹ̀ láti kí n drop clarify kí rẹ̀ ni. ẹ jẹ́ kí n drop kí n padà wá ẹ jẹ́ kí n drop wọ́n fún mi ní mẹ́sẹ̀jì kan ti wọlé mi mẹ́ni tó ń ṣe nǹkan tẹ́ ń ṣe kó dáa TikTok ní kí n drop ká tó wá play fídíò tí mo fẹ́ play yìí ẹ jẹ́ kí n hand ilé ká padà wá ẹ jọ̀ọ́.